ẹ mà tún káàbọ̀ sínú ìròyìn tòní o lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ni o ibo la yọjú sí nígbà tá a yọjú lójú fèrèsé ibi tí wọ́n ti ń ṣe book launching General Irabor táwọn náà ti jẹ́ ọ̀gá ológun fẹ̀yìntì ní Nàìjíríà ibẹ̀ ni díẹ̀ nínú àwọn alágbára àwọn olórí Nàìjíríà tán kóra jọpọ̀ sí tí wọ́n ti ń sọ̀rọ̀ níkọ̀ọ̀kan èjèèjì bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ nípa Boko Haram ṣé báwọn ṣe mọ́ wọra àwọn níran rèé Jonathan náà sọ àwọn tó sọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n eléyìí tó káàkiri influence tèmi gangan ó náà ní ti Sultan of Sokoto kí wàá ní Sultan of Sokoto sọ ẹ rí àkọlé kan tí mo ra fi sí apá kan bíi lápá ọ̀tún rẹ̀ tó sọ wípé Sultan of Sokoto sọ wípé jihadist means to strive láti gbìyànjú láti sapá pé kò sí fún láti pa àwọn tí kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí eléyìí ló wá ń ka àwọn èèyàn lóminú wípé ó ṣe jẹ́ táìmù yìí nígbà tó ti gbọ́ tí ìjọba Amẹ́ríkà tí wọ́n ti fẹ̀sùn kan ìjọba Nàìjíríà wípé lábẹ́ ìṣèjọba olódódẹ ẹ̀ ń pa kìrìsìtẹ́nì bó ṣe wù yín ṣètòrí ẹ̀lẹ́yìn náà fi wá ganu sí máìkì tẹ́ fífẹ́ mọ́ dìfẹ́ǹdì ara yín bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Bishop Kukah tó jẹ́ Bishop fún Roman Catholic ní Sokoto kan náà nàjọ wà ọ̀rẹ́ sì ní ẹ̀ náà wá ń sọ fún wípé àwọn ò láìkí tí Kukah sọ ìyẹn Sultan ló ń sọ bẹ́ẹ̀ wípé mùsùlùmí kì í ṣe fún láti fipá wá agbára nìkan pé bí kò sí wípé àwọn ń wá bí ó sì dáa fún orílẹ̀-èdè ní kí Ọ̀sán nìkan ló sọ̀rọ̀ o àwọn tó sọ̀rọ̀ pọ̀ o àádé Sky News náà níbi tí wọ́n ti tánú àbùkù ìkànnù àwọn ará Australia Sky News Australia ìkànnù àlejò tán gbé wá tí ń jà fitafita fún kìrìsìtẹ́nì ní àgbáyé wọ́n tábùkù lu ohun tí ààrẹ Tinubu sọ lánàá wípé ìsọkúsọ ní federal government Nàìjíríà ń sọ. ní báyìí ẹja lọ gbọ́rọ̀ lẹ́nu Sultan of Sokoto ṣùgbọ́n ká tó gbọ́ ó wà gbéra kankan o ìwà gbéraga táwọn èèyàn sì ń pariwo lé lórí náà ni wípé ó ń jọ bí ẹni pé ẹni tó jẹ́ moderator ó ní 5 minutes lòun fún gbogbo speaker ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ bọ́ sórí pulpit wọ́n wá tún yí wọ́n ṣe àyídà rẹ̀ wípé àwọn fi àwọn 5 kan sípò ọlá pé àwọn yẹn lè lò ju 5 minutes lọ wọ́n á jọ bí ẹni pé Sultan wà ń bẹ̀ ṣùgbọ́n nígbà tí Sultan ó gba máìkì tẹ́ ẹ bá gbọ́ yàláyọ̀ ọ̀rọ̀ tó sọ wípé kò lè fún ní tí ò ní you cannot give me what you don't have ó lè fáwọn 5 minutes. That will be given by the Minister of Defense. Everybody else that will speak is given only 5 minutes, except those 5 people. And if you are speaking more than 5 minutes, I will clear my throat. I greet you in the best form of greeting. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I don't know how many minutes I'm given because it's not stated, but even when the chairman said we should take only 5 minutes, he did not include me because he cannot give what he doesn't have. And I'll take my time because this is a very, very important program in this country and in the military. And I would like to thank all of you who turned up because the attendance here really showed how serious we are in overcoming the insecurity problem in this country by honoring General Irabor's book and being here. I've seen so many service chiefs retired. I've seen IGs. I've seen so many other people that I know honoring the invitation of Lucky. Lucky, you are very lucky that you can bring this crowd to a book launch that is so important to us. For some of us who have been in the military and are still in the military, we know the importance of your book. And when you call me and they send me the letter, I do not hesitate to accept to be part of this program because of its importance. The 5 minutes given to me by the chairman of the occasion, I will add the minutes taken by the 2 masters of ceremony. After each speaker has spoken, they will take about 5 more minutes to speak. So plus all the minutes Eugenia and Henry took, I will add those minutes to my own. I would like to thank the book reviewer whom we were together just some couple of days back in Sokoto with General Obasanjo at a very important program. And I would like to also try to, I'm not going to say anything about insecurity or the way to end insecurity or whatever it is. No. I want to adopt all what's been said from the beginning of this program, because these are the ways and means of resolving such issues. But what President Jonathan said, I was expecting him to make a very strong comment about how he really dealt with the issue of Boko Haram, which he used both the military and myself and other stakeholders. But maybe he decided not to, because a book is coming after that from him on how I dealt with the Boko Haram issue. And let me also correct you, like I'm happy to hear that the Boko Haram is not really Boko Haram, that's not their name. I'm glad to hear that from somebody who is not me. If I'm the one who is saying though, somebody will say yes, because I know them. And that's not their name, because I know that they never claimed Boko is Haram. If you have listened to some of their audio,
which I had privilege of listening to. They said they didn't say Boko is haram, because so many of them have also gone to school. And they said you cannot open somebody's brain and remove the education in his head. So he has already acquired that knowledge, that education. He's an engineer, he's a doctor, he's whatever it is. What they are saying is that those who have gone to school and are educated are leading bad governments. What they're after is the issue of bad governance, because they want to be free, they want to do whatever they feel they should do. And I want to correct, and I'm glad this is carried on TV, live. I want to correct this wrong notion that people, non-Muslims, hold about jihad. Jihad is not to kill a non-Muslim by a Muslim. Jihad means to strive. And in whatever you do in life, you strive to be the best you can be. You strive to be a good Muslim. You strive to be a good Christian. You strive to be a good farmer or a good engineer. So jihad is not to kill a non-Muslim. That's a wrong notion people have been airing out for decades. And I wrote a foreword on a book written by very high stakeholders across the world, published by the King of Jordan. Ẹ wo àfẹ́gbọ́ stories wọ́n bẹ́ẹ̀ bá rí body language ẹ̀ tẹ́ rójú ẹ̀ bí ṣe ń sọ̀rọ̀ kẹwàá imagine wípé kò wé gbogbo ohun tó wé yẹn ojú kílẹ̀ rí mà ga ẹ̀ rí tí mò ń rí gbogbo ohun tí ń sọ fún wa náà ni wípé òun máa wọn Boko Haram dáadáa òun sì lè sọ pa wọn òun súnmọ́ wọn pẹ́kípẹ́kí ìsúnmọ́ ni làámọ̀ sí ẹni pé nígbà tí Jonathan wà lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ pé òun wà lára àwọn tó lò ẹ sì mọ́ gbàgbé ológun lòun náà kó tó lọ di Sultan ó sì ti sọ ó ní òun sì wà nù iléeṣẹ́ ológun ta ni ò sì mọ̀ pé wà ń bẹ̀ torí influence ẹ̀ wà ń bẹ̀ ọwọ́ rẹ̀ wà ń bẹ̀ abalajọ àbídí táwọn ọba yòókù ṣe ń bẹ̀rù rẹ̀ rèé àwọn èèyàn ò ní influence èèyàn mélòó ọmọ mélòó ni ọ̀ní ní iléeṣẹ́ ológun ó dáa mo ń ṣe ẹni ẹ̀sùn mọ́nú eré nínú àwàdà òótọ́ ọ̀rọ̀ wọn jẹyọ ń bẹ̀ àwa máa fi yíra wọn ni n tó wá sọ̀rọ̀ ní ìsìn wípé ẹ mọ̀ pé àwọn lápá àyàn mọ́ o pé lórí ọ̀rọ̀ jihadism àwọn ò fi pààyàn bẹ́ẹ̀ náà ni àwọn Boko Haram tó mọ̀ bí ẹni mowó wípé wọ́n sọ pé book is haram pé wọ́n pe kéèyàn lọ léèwé kéèyàn kàwé ní haram pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà kàwé pé ẹ̀ sì lè kó ọgbọ́n tán kàn skul kúrò nù ọpọlọ wọn pé n tán jà fún náà ni pé bad governance ọ̀rọ̀ mi ò tí ì yé yín kí n wá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó ní bad governance náà ń jà fún náà ń pààyàn fún náà ń rẹ́ ọrùn fún náà ń ṣe oríṣiríṣi fún ó tún sọ fún Bishop Kuka wípé ọ̀rọ̀ tó sọ yẹn mẹ́hẹ̀ pé kó mọ̀ pé àwọn mùsùlùmí wípé wọ́n fi tipátipá wá agbára pé alálàáfíà làwọn ó sọ lójú rẹ̀ àbí òṣò ni èmi ò ní pẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ kí wá sọ nìkan ló sọ̀rọ̀ o àwọn asọ̀mọ̀gbẹ̀ tó yí ààrẹ Tinubu ká náà sọ̀rọ̀ secretary ẹni tó jẹ́ secretary fún gbogbo gọ́ọ̀mẹ̀ntì òun náà sọ̀rọ̀ àkúmẹ́ ó ní ẹjẹ́ agbọ́lẹ́nu rẹ̀ mí kọ́ ní ń bà sọ. Already said it's like differences without division, rivalry in fellowship. We love this country and we have to borrow from the example of Mr. President. He's a Muslim. He's at home with all of us, Christian, Muslims, traditionalists. Nigeria is a huge country on the move, and under his direction we know that we are going to reach the promised land. I know he inherited a very bad economy. We're out of it today. Our GDP is growing at 4.4%. It's a record, and what you have in our foreign reserve is also a record from $0 to $42 billion. What is people who are hanging around talking about coming to rescue Nigeria? Which Nigeria? If Peter Obi could not rescue Anambra, he's talking about rescuing 36 states and Abuja. For these other people, I don't want to mention their names. They came, they saw, they didn't conquer, even in their states. Nígbà tí àwọn international media houses yóò fi wọ́n gbé eléyìí tẹ̀ ń wò ní ìsìn ibẹ̀ náà jókòó síta deliberate ọ̀rọ̀ Nàìjíríà lórí ọ̀fẹ́ àti lo fọ́nrán ohun rẹ̀ ṣùgbọ́n nǹkan sọ kókó ọ̀rọ̀ tán sọ́ńbẹ̀ náà nígbà tán bí arákùnrin lára àwọn tó ń pùṣì fún wípé wọ́n ń fìyà jẹ Kristẹni Nàìjíríà ló ti sọ wípé ẹgbẹ́nu yín sọ̀hún ìsọkúsọ lẹ́ sọ ṣebí kan náà àwọn Catholic tán sẹ́ pa lẹ́nu ọjọ́ mẹ́ta ìlélẹ̀ píkítọ̀ rẹ̀ rèé tá a sì mú wá fún yín lórí ìkànnì wípé wọ́n jáde wọ́n ṣe ìfẹ̀hónúhàn ìyẹn àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù bó tiẹ̀ jẹ́ pé àwọn tilẹ̀ Yorùbá South West wọ́n dá sí wọ́n wò wọ́n ràn wọ́n wò wọ́n lọ́ọ̀kan ṣùgbọ́n àwọn náà wọ́n dá federal government Nàìjíríà lóhùn wípé irọ́ lẹ́ ń pa ẹ̀ mọ́ sọ pé wọ́n persecute Christian mọ́ pé ìsọkúsọ lẹ́ ń sọ lẹ́nu. kódà eléyìí ló wà dífà ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà tí wọ́n tún tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní àṣírí tútú gan ti sú àwọn báyìí àìmọye àṣírí tó ti tú sẹ́yìn pàápàá jùlọ lọ́dún tó kọjá yìí àṣírí tú gan nípa àwọn oníṣẹ́ bíi ṣùgbọ́n lẹ́yìn àṣírí ńkọ́ kí la rí gbọ́ mo ló dá káṣírí mọ́ tú náà ó tú sójú kámẹ́rà rí ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà nípa ọ̀rọ̀ Boko Haram náà ni o
ẹ sì rántí wípé kángun Borno náà ní kángun sí àná tí àwọn ará bíi Niger, Burkina Faso àti Mali tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tán ní àwọn máa tú àṣírí, àwọn máa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí àwọn olórí Nàìjíríà tán mọ̀ sí ọ̀rọ̀ Boko Haram tán sì ń ṣe agbódegbà fún wọn. Ẹ rí wípé gómìnà wọn pápápá lórí ìrìn àjò lọ bẹ̀ lánàá. Ṣùgbọ́n ìkànnù wọn ní 11 years ago ti pẹ́ o, ọdún 11 òun náà la tún fẹ́ mú wá sí ìrántí yín tí bàbá Fẹ́mi Fálànà tán ti mẹ́nu lé. So wá ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ dúró de Mali, Niger àti Burkina Faso ká tó mọ àwọn tí ń dárúgúdù lẹ́nu Nàìjíríà. Àwọn Nàìjíríà gan mọ̀ wọn. Tọ́ bá fún bàbá Fẹ́mi Fálànà láàyè, wọ́n porúkọ gbogbo wọn síta. I did reply him yesterday, and I'm expecting him to sue me because he said he wanted to sue an Australian. You don't need to go to Australia. What you are looking for in Sokoto is in the pocket of your Sokoto. I'm ready to join issues with him because not only did he sponsor that organization by providing funds for them. In 2003, he had a deal with the Boko Haram sect to get him to win the election. And if he won his re-election, he will compensate the organization. When he won that election, he appointed Alhaji Bugu Foy as the Commissioner for Religious Affairs to implement Sharia in that state. When the man attended the first Executive Council meeting, he discovered that they were all talking about contracts and how to steal money. So he went back to the camp, the Boko Haram camp, and said, "Where you send me to is Gida Barawi, the house of thieves. I can no longer be part of them." So he was asked to resign, and that was how Foy resigned from the government of Mutu Sharif. So to say that you don't know them is the greatest lie. I was just reminded this morning by somebody from Borno State that something was missing in my press statement. That in 2013, 2012, October 10, Alhaji Mutu Sharif was arrested in Cameroon on grounds of his Boko Haram connection. But the government here pleaded with the Cameroonian authorities to release him because he's a big man there. He cannot be arrested. But 2 weeks ago, a special envoy of President Goodluck Jonathan, Reverend Stephen Singh Davis, told the whole world that Alhaji Sharif, the former chief of army staff, here in Jericho, and some senior officials of the Central Bank of Nigeria have been funding the Boko Haram sect. Up to now, the government has not reacted to this very important information. So when you are looking for the sponsors of Boko Haram, I think we now know where they are. But what is very disturbing is the fact that currently Nigerian soldiers are refusing to fight. A part of Nigeria has been annexed by the Boko Haram sect, and they have named the place the Caliphate Republic. As of this morning, not less than 10,000 Nigerians are in Cameroon as refugees. They've left their homes, and we want to warn both the APC and the PDP, the two ruling parties in Nigeria, dominant parties, to stop politicizing the Boko Haram menace. What is required on the part of all of us is to unite and fight this dangerous phenomenon. But to start pointing accusing fingers because a former member of the APC has now moved to the PDP where he rightly belongs. When he was with you, he was not a Boko Haram sponsor. Now that he has left back, he's gone back to PDP, he has suddenly become a sponsor. And on behalf of all the Kano people, we condemned this unnational attitude of the CP today. And history will be there. You can see I used my own pilot car to go around. This is unethical. This is unprofessional. This is disservice to the Federal Republic of Nigeria. I therefore wish to seize this opportunity to call on the President of the Federal Republic of Nigeria, His Excellency Bola Ahmed Tinubu GCFR. We know he's a thorough man. We know he's a no-nonsense man. I am saying this. We call respectfully on him to remove the Commissioner of Police from Kano State today. Ẹ mọ́ bínú pé láti Sky News akànjà sí Kano ìjẹta lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ o London first nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ti ìrántí independence ní Kano chapter nígbà tí gómìnà wọn wò rárá kò bá rí kọmíṣánná bẹ́ẹ̀ ló wá ń wò pé níbi tó yẹ kí kọmíṣánná wà tó yẹ kó jẹ́ pọ̀ gan-an ni ó mọ̀ lọ tí ó mọ̀ bọ̀ àtàwọn bọ́ìsì àtàwọn ọ́fíìsà rẹ̀ pé kí ni ń ṣe kí gangan ló gbójúlé tó fi ń ṣe bí ọlọ́ba
mo ní àwọn èèyàn tètè mọ̀ wípé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó fa wàhálà lọ́jọ́ sí láàrin àwọn emir méjì ní Kano tí ìjọba àpapọ̀ tán náà wà lẹ́yìn emir kan tí ìjọba ìpínlẹ̀ tán wà lẹ́yìn emir kejì tán sọ wípé wọ́n ń lo State Commissioner of Police ibẹ̀ lòdì sí gómìnà. Àwọn gbogbo excuse ní gómìnà wa ń wá nísìnyí nítorí pé kò yọjú sí parade tí olórí bámbám tó ní kó wá yọpò lẹ́nu iṣẹ́ tó ń gan ti cancel nígbà tó ti cancel parade látòkè tí federal ti láwọn ò ṣe kínní federal lọ́lọ́pàá ó lẹ́ excuse sí nígbà tó ti cancel ẹ̀ báwọn òkè lókè náà ti fún wọn láṣẹ pé nígbà tó ti cancel parade I expect kí gbogbo Kenny state náà ṣe parade nígbà tí federal ti ṣe ẹ̀yìn wa ẹlẹ́yìn ṣe parade ẹlẹ́yẹ ó yẹ kó wà ń bẹ́ẹ̀ tó bá jẹ́ Àbújá ọ̀gá rẹ̀ ló pè wá sàbújá ń kọ́ pé kó wá ṣe nǹkan kan ṣé bó ní deputy ló deputy ẹ̀ ò lè wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ní yóò kàn ń jàporó ni wọ́n láàrẹ Tinubu ti ń ké sí wọ́n lòun náà ni ó dáàbò bo ẹni tí wọ́n ní kó wá yọ ẹni tó yẹ pé wọ́n sì fẹ́ lò ní Kano ẹni tí ń ba arákùnrin lẹ́rù nìyẹn ṣùgbọ́n àwọn àwọn owó bóyá ààrẹ Tinubu bóyá wọ́n gbọ́ igbe rẹ̀ bóyá wọ́n yọ Commissioner of Police wọ́n fi mí ìṣepàṣípààrọ̀ rọ̀ pọ̀ síbẹ̀ àmọ́ wò. ní báyìí ẹ jẹ́ àyàbàrà sí ọ̀dọ̀ sẹ́nẹ́tọ̀ Ṣíọ̀mọ́lẹ̀ Ópẹ́ta àti gbúrò rẹ̀ kì í ṣe lórí ọ̀rọ̀ Ọ̀pẹ́bọlò rárá o eléyìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Pengassan àti Dangote ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ẹ̀yìn Pengassan ló wà mú lóun náà ti fìgbà kan jẹ́ lára wọn náà ṣe bí olórí labour ní tẹ́lẹ̀ tóun náà sì gbìyànjú kó tó dípò darapọ̀ mọ́ àwọn àtìláwí ní ìsìn ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ní kò sí nǹkan kan tó gbọ́dọ̀ dá kí àwọn òṣìṣẹ́ kan ní union kan kórajọpọ̀ wípé àwọn iléeṣẹ́ private aládàáni ló gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pé ó sì ń kàn lóminú pẹ̀lú bí wọ́n tiẹ̀ ṣe ní Nàìjíríà àwọn private business owners wọ́n ní agbára ń gùn wọ́n pé ẹ lọ sí bank industry ó ní 60% tí wọ́n náà ń ṣiṣẹ́ on contract base mo ní ọjọ́ wo láti sọ ìkànnì ordinary security gan wọ́n fi sórí contract wọ́n fi ṣe ad hoc wọ́n fi ṣe contract security imagine èlò nígbà à ń bọ̀sibọ̀sí káwálà ń lọ bank àwọn professional àwọn tó jẹ́ wípé àwọn gangan náà ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà ọ̀pọ̀lọpọ̀ wọn contract base ni wọ́n. ó ní ara ọ̀nà tí wọ́n fi ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà rí ó ní kò sí yẹ kó rí bẹ́ẹ̀ ó ní nídìí èyí ó ní kí ló ń bà wọ́n lẹ́rù tí wọn ò fi lè mọ employ àwọn ọmọ Nàìjíríà directly ọlọ́pọ̀lọpọ̀ àwọn tẹ̀sí lórí contract base ó ní tí wọ́n bá ti parí iṣẹ́ wọn tí iṣẹ́ wọn bá ti tán ní company yẹn ó ní kò sí ti ń jẹ́ gratuity kò sí ti ń jẹ́ àjẹmọ́nú kankan rárá fún wọn. Going on in many of the private sector, like the banking sector, it shocks me that as we speak, about 60% or more of bank employees are contract staff. Yes, very true. What it means that these employees who dress well as if they are bankers, when they are thrown out, they have no gratuity. They are contract staff. They are not employees of the bank. The bank, in my view, illegally and immorally. I emphasize morality because law can't cover everything. You know, they set up a secondary employment agency. They also become a private sector employer. They use that vehicle to recruit and then deploy to their bank. Invoice a certain amount of money, for example, $500,000 naira in the name of Oshomole as a worker of Bank X. And then the labor contractor is paid 500 naira. He told pay me 200. And the labor employer pocketed 300. I will find out who is this labor employer. It's the same owners and directors and shareholders or associates of the bank. Those, for me, are practices that must be stopped. Yeah. You know, and the worst is that before I left the NSC, we organized and we compelled at least 2-3 banks, I wouldn't want to mention their name, to order or allow union to exist, or we have to do what we have to do. And when they could do escape, they accepted. But what I found out later is that they just pay what I call protection fee. Every month, they issue a check to the unions, but the union don't really exist. They don't have negotiating rights. Because if they do exist, they could allow 80%, 70% of their employees to be contract staff. Absolutely. And so I said to them, the last time I had a conversation with the NSC president, this is protection fee, there's no union. Okay. But the bank do whatever they want. Okay. There are several others. Now you have state governors who insist, and as we speak, are not paying the minimum wage. Okay. I can't live with that. Okay. So there are a couple of things the union must do. You need them. But union must be able to carry out the proper process. At which point do we do what? Olè ni wọ́n fi ń jà bó ti jẹ́ wípé ọ̀rọ̀ Dangote náà bí ọ̀rọ̀ báǹkì ló fi ṣàpẹẹrẹ ṣùgbọ́n gbogbo náà la mọ̀ bí ti ń darí ọ̀rọ̀ rẹ̀ kọ. Àmàdírẹ́sì tó ń sòkò ọ̀rọ̀ sí àmàdírẹ́sì bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn fi ìyà jẹ wọn dé wọn mágolo ni wọn ní fún wọn ní owó tó yẹ kó fún wọn wọn á gbé agency kalẹ̀ wọn á láwọn recruit wọn fún contract job àwọn náà ni wọ́n tún dá agency yẹn lẹ̀ o àwọn olè. Tax that is coming. They said whether you are doing illegal or illegal business, you pay tax. Did you hear that?
àwọn ọmọ ń pa ẹ oríṣiríṣi làwọn èèyàn gbé kiri lórí ọ̀rọ̀ táàkì ó ti ń dẹ́rù bá àwọn èèyàn rẹ̀ dì gan ṣùgbọ́n eléyìí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n èèyàn ara diaspora ẹ̀ bọ́ bí o wọ́n ní gbogbo ẹni tó bá ti lo 183 days nínú yín tẹ́ ẹ bá lọ Nàìjíríà tàbí kó jẹ́ wípé ẹ lò tó 6 months wọ́n lẹ́sàn táàkì Nàìjíríà kó dà kó jẹ́ pé lóyìnbó lẹ́wà tẹ́ ẹ ní residency sí ẹ san táàkì Nàìjíríà wọ́n bá yín calculate ní láàrin ọdún kan gbogbo lílọ bíbọ̀ ẹ̀dá láì gbogbo lílọ bíbọ̀ yín sí Nàìjíríà tán bá ti rò pọ̀ ó lọ́sẹ̀ méjì báyìí ó tún ti sáré gbẹ́rù ó lọ́sẹ̀ mẹ́ta tó bá ti pé 6 months wọ́n ní resident ni wọ́n fi ń charge tax ẹlẹ́ẹ̀kejì náà tún máa ń wò fi charge tax ní income wherever you earn your income wọ́n ní wọ́n fi nationality wo torí pé ó jẹ́ dual citizen American ní mí libertas lọ́wọ́ mi American mo ti ń ṣiṣẹ́ wọ́n ní wàá san tí residence yẹn Nàìjíríà tó bá ti kọjá abẹ bẹ́ẹ̀ náà ni gbogbo bó ṣe ń fowó ránṣẹ́ sílé wọ́n ní yọ tax lórí owó rẹ̀ tó bá ti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í sínú Nàìjíríà ló ti ń mèkì ẹ̀ yẹn ló ti ń mèkì owó yẹn ṣùgbọ́n bóyá wá mèkì ẹnu Nàìjíríà bó mèkì ẹnu Nàìjíríà o tó o bá ti lọ lé gbogbo owó tó o máa dá lọ lé tó o máa dájọ sínú àpò ìṣúra rẹ nínú báǹkì rẹ tó o máa wo bí náírà ṣe fìdí jálẹ̀ tó o máa fowó sílé kó lè pọ̀ sí wọ́n ní tó o bá wá lọ lé tí wọ́n bá fi lè bọ́ kà á tó o bá lóṣù 6 lápapọ̀ láàrin ọdún kan wọ́n yọ ó san táàsì so nídìí èyí ká tètè ya mọ̀ lẹ́ o stay in Nigeria less than 183 days yàrá and pay tax only on Nigerian based income gbogbo tó o bá make inú Nigeria nìkan wá san income lè lórí ṣùgbọ́n kò wá síbi tó lè wà láyé yìí tó o bá ti lọ Nigeria tó o lò ju 183 days tó o lò tó 183 days àbí jù bẹ́ẹ̀ lọ ó san tax o. wọ́n ní the only condition tó wà ń bẹ̀ ni wípé àyàfi tó bá jẹ́ wípé o lè provide the tax document yẹn bó o ṣe san tax níbi tó ti ń bọ̀ tó sì jẹ́ wípé ẹgẹ́ tó sọ ẹlẹ́ẹ̀kejì rè tó sì jẹ́ wípé ibi tó ti ń bọ̀ yẹn wọ́n ní àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ tax pẹ̀lú Nàìjíríà ni orí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ní àjọṣepọ̀ pẹ̀lú kínní ní Europe táwa wáyé ní America UK Canada ṣùgbọ́n àwọn Asia yẹn ni mi ò lè sọ wọ́n gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú tax kínní Nàìjíríà so that tán bá ti gbọ́n tax rẹ̀ yọ o lè claim tax return credit làwọn ń pè Nàìjíríà nítorí o sì lè fi claim ẹ̀ náà ni wípé ó mú dọ́kúmẹ́ǹtì tó o ti fi san tax ní orílẹ̀-èdè rẹ̀ ó mú jáde sódà kò ní bọ́ sí tax méjì. àǹfààní ni ó sì tún fi jẹ́ fún ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà ṣùgbọ́n tí wọ́n ń gba tax lórí wọn àwọn kan wà ní Nàìjíríà tán ẹ̀ ní owó tán bá company ṣiṣẹ́ l'Amẹ́ríkà ṣùgbọ́n tó jẹ́ pé Amẹ́ríkà náà ti ń yọ tax wọn Nàìjíríà náà wàá fẹ́ máa yọ ní ìsìn so nídìí èyí tán bá ti bẹ̀rẹ̀ gbogbo tax reform yìí yóò ṣe déédéé bá Amẹ́ríkà bá ti yọ wọ́n mọ̀ bá ṣe reconcile pẹ̀lú Amẹ́ríkà wọ́n ní gba double tax lọ́wọ́ tiẹ̀ náà mọ̀ ó lè ṣe kí ni wọ́n tó bá ń bá company tí ò sí inú Nàìjíríà ṣiṣẹ́ tó sì wà nínú Nàìjíríà ni ó mọ̀ lè file tax wọ́n sì mọ̀ ṣe kí ni wọ́n mọ̀ dá credit padà bọ́n náà wọ́n sì mọ̀ fún tax return bí a mọ̀ wo bí ó ṣe jẹ́ ká mọ̀ rè é kó sínú àkáǹtì Nàìjíríà kẹ́mọ́rò kó owó yín mí bẹ́ẹ̀ o wọ́n fàyọ̀ o. owó wọn lórí àwọn ajínigbé agbẹnipa tí wọ́n dààmú àti gbogbo ìyàwó ní Kwara State ìbànújẹ́ làwọn ọ̀pọ̀lọpọ̀ olúwa tó jẹ́ orísun àwọn bàbá tí wọ́n tẹ̀ fún àti àfi ṣe gbogbo ló ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn sáà kúrò lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìpínlẹ̀ olè fọ́ júwe lè rí bàbá ìmọ̀ nípa pé àwọn ajínigbé wọn sọ olúwájí asálẹ̀ wọ́n sọ olúwájí òfìfo tó àfi àsìkò yìí bàbá Bọ́lá mẹ́tì wípé kán jọ kí wọ́n ràn wá lọ́wọ́ nílùú Kwara State gbogbo Kwara wá ti dáwọ́rọ́ tán o olúwa bá bẹ̀rù wọn àjẹ́ òní bàjẹ́ o Kwara South àti Kwara North àbẹ̀ lọ́ndà aláàjì ńláńlá àgbàjùlọ ìfẹ́lẹ́ local government ìrẹ́pọ̀ local government ìsìn local government àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀ndà panic attack la wà kí bàbá Bọ́lá mọ́nà wọn lórí ẹ̀ olúwa gbogbo àti àwa o. When I catch him red-handed, he will say, but I'm a king, I'm allowed. Nobody will say anything because I'm allowed to as a king. So what can I do? It's just me and my baby. Then when I go and consult with older Iyalajes and older women in Yoruba culture, they will say, oh, Lori, just put it to God. You don't leave your husband. In Yoruba, you don't leave your husband's house. My father is Jamaican. My mother is British. I was born and raised in Toronto, Canada. Born and raised. I was not brought up in Jamaica. olórin àná ní ààfin olúwonú onísọ̀rọ̀ sókè ó ti wá ṣe press relief only from His Royal Highness Queen Channel mother of Prince Oduduwa of Iwo Kingdom Oduduwa ló pe ọmọ rẹ̀ nígbà tó bí fún un. wọ́n ní my attention has been drawn to recent allegation in the media purportedly involving His Imperial Majesty the Ooni of Ife, and I categorically state that their claims are false. wọ́n ní rọ́nà pamọ́ àwọn òjò sínú hòtẹ́ẹ̀lì o misleading wípé wọ́n fẹ́ fi dá wàhálà lẹ́ni
láàrin àwọn Yorùbá traditional institution. Wọ́n ní for the record, I was introduced to Mr. Akanbi by a respected Lagos monarch, not by Oni of Ife. Number 2, during my time as Olori Oluwo, I regarded this Lagos monarch as my royal father and still do with respect. Number 3, at no time did this monarch introduce me to Mr. Akanbi for any malicious intent. Ẹ̀wọ̀ ohun irin jù bẹ́ẹ̀ náà ni kò sí time láti kà á, ṣùgbọ́n ohun tó sọ náà ni pé láti jọ́ yìí pé kò wà responsible lórí ọmọ òun. Pé ẹ̀ẹ̀kan táwọn pàdé táwọn ríra ní Canada tó wá ṣe renewal passport rẹ̀ pé ìgbà náà ó kàn fún ní $500 pé bùkátà kan tó gbọ́ lórí ọmọ rẹ̀ Odùduwà àtòbí sì ń lọ́wọ́ nù àbí bá a ṣe gbọ́ kó fẹ́ ṣe DNA ṣùgbọ́n gbogbo ẹ̀sùn tó wá fi kan ìwọ náà yìí ibi tí èmi ní reservation sí rẹ̀ o lórí ọ̀rọ̀ ọmọ ìtorí ó sọ̀rọ̀ tó pọ̀ èmi náà sì gba gbogbo ọ̀rọ̀ rẹ̀ gbọ́ Olúwo náà sọ tiẹ̀ ṣùgbọ́n a máa yí ọ̀rọ̀ ò síra wọn ni nígbà tó pé ọ ní apá àyàn ó fẹ̀sùn kàn ìwọ náà ń fi tiẹ̀ kàn olóbọ̀ ó fipá bọ́ lò ní nígbà tó ti mọ̀ pé ó fipá bọ́ lò ní kí ló dé nígbà tó ti mọ̀ pé ọwọ́ rẹ̀ ó kan Canada kí ló dé tí wọ́n náà gbé lọ ilé ẹjọ́ ní Canada kí ló dé nígbà tó ti mọ̀ pé òun ló bímọ fún kí ló dé tí wọ́n náà tó gà lọ́rùn ní Canada ebó fi múlẹ̀ ní Canada ó sì ń wá rí ní ìwé rẹ̀ kí ló dé tí wọ́n náà gà kí wọ́n náà gà lọ́rùn bẹ́ẹ̀ ṣé bó láṣìírí rẹ̀ lọ́wọ́ pé ń yọ owó lórí káàdì oníkáàdì ń ṣe gbogbo ẹ̀ kí ló dé tí wọ́n náà ò gbé lọ ilé ẹjọ́ ń bẹ̀. ṣùgbọ́n ó ti ní kámọ́bìnrin lẹ́jọ́ mọ́ ó ní the final and the last statement tó máa make lórí ọ̀rọ̀ yìí rèé lẹ́yìn press statement tó ń ti fi síta mo ní ọ̀rọ̀ òlé lójútùú tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni ó ti lóun ò pọ̀sùn kankan nù òun ò bá yín fa nǹkan kan òun ti lọ́mọ òun bó tiẹ̀ jẹ́ ẹyọ kan tóun ó jèrè lára àwa Yorùbá náà nù òun ti ní pé ṣùgbọ́n pé òun mọ̀ bá fa wàhálà àbí òun ó tún sọ nǹkan kan jáde ní finally òun sọ nǹkan kan mọ́ káwa náà yà wò káyà mọ́ wò. Láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó lè là ń lò àyàndá a ò máa yá ò fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ yóò dáadáa wọ́n fi láyé ẹ̀rẹ̀bẹ̀ láwù ẹ̀bí tẹ́lẹ̀mú lágbè ó yá láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù láyé ilé láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó olè là ń lò a ò máa yá ò fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó olè là ń lò a ò máa yá ò fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù adúgbò lọ́wọ́ láwọn tí wọ́n kọ̀rin wọlé mọ́ wa kan lára wa náà ni wọ́n ní dátà ló ń jẹ ní Nàìjíríà ẹ jẹ́ n kọ́kọ́ kí yín káàbọ̀ náà sórí ètò lónìí adúgbò lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìgbà wa o Ọlọ́run ẹ ṣé o fún gbogbo ìgbà o owó bá ṣe ń bèrò tí ẹ̀jẹ̀ abéèrè kó tó dá lóhùn ọpẹ́ ìyìn ògo jẹ́ n tún sífìlà tí mo ti dé mo ti gbàgbé pé wọ́n yin Ọlọ́run wọ́n sì ní bẹ́ẹ̀ yóò bá kí ọba gan ọ́ sífìlà ọ́ sì lórí ni à ń bọ̀ sí ọba àwọn ọba aládé ewúrà ọ̀pá kan dákan sí òjì kan lù kan pa abiyamọ bọ̀jà gbọ́ọ̀rọ̀ ọba tó pe wéwé kú ọba tó pe gbogbo rọrùn ọwọ́ iná ló fi ṣe aṣọ òbora bàbá mi àgbàlagbà òòyè bá mi ẹ ṣeun o adúpẹ́ lọ́wọ́ yín o bàbá ńlá tó ju bàbá ńlá bàbá tó ju bàbá gbogbo ojú gbogbo wọn lọ adúpẹ́ lọ́wọ́ náà akọ́dà àṣẹ̀dánù ọ̀rọ̀ wọn ń ṣẹ́fàyà àti abiyamọ lọ́jọ́ ogun lè abáyá wọn kí ọlọ́sà àti ẹ̀lẹ́kì ìbílẹ̀ tó yẹ adé náà la kìdé ibi tí ò yẹ adé ńkọ́ ẹ̀kọ́jẹ́ òye ẹ̀dá ó kí yín káàbọ̀ èyí ní ọjọ́ kẹta ní oṣù kẹwàá jẹ́ ń tọ́ra gẹ̀rẹ́sì ẹ̀ padà sórí ọjọ́ kẹta ní oṣù kẹwàá ọdún 2025 kẹrẹkẹrẹ à ń bá eré ìje lọ náà nu ẹ̀mí wa ò ní bá lọ láti Ọlọ́run Èdùmàrè mo ní òun wọ tìbílẹ̀
ká fi ṣe adé lórí ti súùtù tèbó ni. Ó dá o ibà ròyìn náà ni ibà bí wọn débẹ̀ mọ́ sọ fún yàn ibà yẹn nànà èmi náà ní bá kanjú abẹ́kù ibà lọ tààràtààrà tọrọ bá ti dìrọ̀ tí ẹ mọ̀ sọ fún yàn mo sọ fún èmi àti yín nìkan ni o èmi náà ń pè ní ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ dọ́wọ́ ṣùgbọ́n tó bá ti jẹ́wájú onírọ́ ni tó ti kófìrí tí body language rẹ̀ ti sọ fún ọ pé onírọ́ lélẹ̀ mọ́nà tán o mọ́jì àṣàdúgbò mọ́nà tán lẹ́gbẹ̀ẹ́ mọ́ níyà bẹ́ẹ̀ náà ní ibà confam epo tó sẹ́ndẹ̀ mọ́bọ̀n gbérò fọ́gànà tọ́dún yóò fi parí even nínú ọdún tí ń bọ̀ láíláí mọ́bọ̀n gbé ìròyìn fọ́gànà ìròyìn tó lè confam bẹ́ẹ̀ náà ni bọ́ọ̀bà gbé jọ kan béèrè pèsè lóòótọ́ ni o lè fi béèrè sódà àwọn ayé ó bọ̀ confam ẹ̀ bẹ́ẹ̀ náà lèmi náà ń pè ní ìbàlẹ̀ jẹ́lẹ̀ ìbàlẹ̀ pọ̀tẹ́lì bọ́lọ́run ṣe ìkànnì èrè kò ní ká fi bàyàn lówó kọjẹ́ o kò ní káà fi dá sí táàmà ní rìsíìtì ẹ̀ lọ́wọ́ àmọ́ bèrè ni ibà àwàgbọ́ ni àgbà olóye ló lè yé ọmọràn ló lè mọ ibà pàpà parada yín náà rí o nu àbàlà comment section bí táyà ti ń parada títí ń dọ̀gá rẹ̀ parada ọ̀dá àyà èmi náà ń pè ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn swiss ní ibà fayọ̀ kọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn ibà ayọ̀ mi kún èmi náà ní ibà àyà pè ibà àfipaka ibà gbéborùn gbé fìlà ó dà ẹ mọ̀jà dé ìnà pẹ̀lú ká mọ̀ gbà táyà mọ̀jù so ìyá wa tó sọ wípé ká mọ̀ forin ká mọ̀ skip orin irọ́ àní skip orin o àbí kí lẹ lérò èèyàn ká mọ̀ kọrin mọ́ ká mọ̀ forin bẹ̀rẹ̀ mọ́ àtàntẹ̀mọ́ àtàwọn orin ìgbàlódé àtàwọn orin àwọn lẹ́jẹ̀ndì wa ta fi ń rántí orin tí a fi ń jíjà ara wa ká tó bọ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yóò bá ṣe testing microphone kankan ní àwọn kan mọtí kankan ní ó kọ́ fi tẹ́lẹ̀ àwọn kan mú nǹkan kan tó high ṣùgbọ́n orin ayọ̀ làwa fi ń high bí bẹ́ẹ̀ náà ni a fi máa gbéra wá débẹ̀ a fi máa rántí àwọn lẹ́jẹ̀ndì wa bẹ́ẹ̀ bá wá ní a skip ẹ̀ ibi kì í ṣe ilé iṣẹ́ ìròyìn o ẹmọ́jà mix yẹ o ìdílé aláyọ̀ rí ó ti kọjá pé ẹ ń lọ ọ̀dọ̀ bọ́bí ẹ fẹ́ lọ gbọ́ròyìn irọ́ o ìpàdé làwa ń ṣe ń bí o àáfò ìbẹ̀rẹ̀ ìgbà mi àfàdúrà bẹ̀rẹ̀ ọpẹ́ nǹkan àkìrà wa bá a ṣe ń ṣe kò kọjá 5 minutes ṣùgbọ́n lóòótọ́ irú 5 minutes tá a ti lò ní ìsìn dátà ní jẹ́ nàìjíríà bẹ́ẹ̀ ṣe wá ṣeré gbogbo ẹ̀yin tẹ́ wà nàìjíríà ẹ mọ́ skip ẹ̀ ẹ̀yin ní kẹ́ skip gbogbo ibi tẹ́ ìfẹ́ gbọ́n bẹ́ẹ̀ ó ní bọ́ ṣe máa wo YouTube chapter by chapter lórí YouTube kódà lórí fóònù yín ẹ lè wò bẹ́ẹ̀ chapter by chapter tàbí kẹ́ ẹ lọ síbi script yẹ níbi àkọlé rẹ̀ ẹ kàn tẹ àkọlé rẹ̀ yóò gbé script yẹ jáde gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ ó lè mọ́ correct o torí iṣẹ́ wọn pé Yorùbá láwa ń sọ yóò mọ̀ fẹ́ mọ́ translate ẹ̀ sí English ẹ lè mọ́ fi script yẹn sún síwájú tẹ́ ẹ fi lọ síbi tí ròyìn ti bẹ̀rẹ̀ tẹ́yìn ẹni tí ò bá fẹ́ gbọ́ orin so it's not a live show gbogbo ilé ìta ń sọ ìtẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ ó ti mọ́ kíra rẹ̀ jù gbogbo ìgbà lọ mọ́ kíra rẹ̀ ni tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ ti rí ó kọ́kọ́ pa wẹ̀ẹ́dẹ́ báwa ṣe ń ṣe ń bínú àṣà wa ni èyí tẹ́ bá ṣe ń jọ ẹ̀ wa ibi ìkí kan ṣe kí ẹbí news ló ló ń ká ó ti tó ọ náà lọ tààràtàrà ìrọ̀ o àwa èyí ó yá lọ straight àwa go straight to the point ń bí o àmọ́ fẹ́ lójú gidi ni àmọ́ fààyè torí ẹni tí ń ṣiṣẹ́ àní kó mọ́ ṣiṣẹ́ tó bá ti fi APC ṣe tí ń fà tó máa ń múṣẹ́ dùn ni èmi náà ti lò rí ń bí iṣẹ́ tèmi náà gbọ́ níwùsì ọ̀gbẹ́ni Bobby yìí tẹ̀ wọ́n gbọ́ fúnra mi àyà náà mọ́ gbọ́ ẹni tó sì rìnrìn àjò náà yóò fi ṣe ti ẹlòmíì gan wọ́n bá ń gbọ́ lálẹ́ bàbá màmá wa Grace olùsòótọ́ wọn níbẹ̀ làwọn ó sùn wọn ní ẹlòmíì tí ọ̀bà rántí pọ̀sì ẹ̀ àárọ̀ ọjọ́ kejì yóò pọ̀sì ara ẹ̀ YouTube mọ́ pọ̀sì ara ẹ̀ nígbà mi tó bá ti rí pé ẹni tí ń wò ó lọ ó dà pé kò tẹ nǹkan kan àbí nǹkan kan yóò bí ọ́n question pé ṣé kí òun continue bọ́ọ̀ bá ti dáhùn yóò pọ̀sì ara rẹ̀ so nídìí èyí ẹ jọ̀ọ́ ẹ lè pause ẹ lè skip is not a live show it's a recorded program ó dá o pápá àpẹja mọ́ wọnú àkórí ìròyìn wa bọ́ bá dùn wa mọ̀ràn gbogbo ibi tó bá kọ sí ibi ẹ̀ náà ní kẹta sí kókó wájú sí ẹ̀ta bókọ ìsí ẹ̀ta ó dá alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa lẹ́yìn bàtà àti kúrò lábala lérèfé gbogbo ilé ìtẹ̀sí bá pàdé ńbẹ̀ ayọ̀jú lójú fèrèsé ni ó ti dàfí ẹ̀yìn tẹ̀gún fi sọ alákọ̀ọ́kọ́ ńbẹ̀ jẹ́ adé USA níbi tá a ti ń gbọ́ tán ní wọ́n ti ń gbèrò rìn fà tí wọ́n náà ti ẹ̀kọ́ lẹ́tà ni wọ́n ní kan ná àwọn sínétọ̀ wọ́n lóun ló tún gbé gbèsè irú gbèsè tàn gbé ní 2010 kọ́ nìyẹn mo ti gbàgbé déètì tán gbé lòdì sí Nàìjíríà tán ní kan dá Nàìjíríà padà sórí red list designate Nigeria as a country of particular concern CPC kí ni jẹ́ bẹ́ẹ̀
mo ní ṣẹ́gbẹ́ CPC tí Buhari dálẹ̀ Buhari ti kú wọ́n lẹ́gbẹ́ CPC ti túká wọ́n ní kí wọ́n ṣẹgbẹ́ òṣèlú Ọ̀gbẹ́ni Bobby kí ni wọ́n sí ọ̀nà ẹgbẹ́ kí wá ní àyà ló ń wọ́n ṣàlàyé fún àmúníṣẹ́ yóò fi mú kí Nàìjíríà tún dùn sí ni tí yóò fi mú kí àjọṣepọ̀ Amẹ́ríkà àti Nàìjíríà kó tún múnádóko kó mọyán lórí ṣé yóò jẹ́ kí a ní visa free kọ́mọ Nàìjíríà ní visa free Amẹ́ríkà ní àyàbá ẹ̀rìn láàyà rìn látàárọ̀ unstoppable ẹ̀rìn ó kàn continually ní fi mí pa wẹ̀dẹ̀ yóò tún bọ́ stop ẹ̀ díẹ̀ yóò tún bẹ̀rẹ̀ yóò tún fi sí jẹ́ àmú ní èmi àyà CPC mi náà bá ń ronú ẹgbọ́n tá mọ̀ kó wá sọ kébékébé kó wá sọ kíákíá kó wá sọ yákíá mọ́sá àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la gbogbo implication designation of Nigeria CPC wọ́n fẹ́ wọ́n ń gbèrò ẹ̀ wọ́n ti kọ́ lẹ́tà already àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni bàbá tí wàá kó ń bẹ̀ tán á ń lọ tààràtààrà sọ́dọ̀ arákùnrin kan Professor Lumumba ẹ̀ rántí Professor tó wá láti Áfíríkà tí máa ń sọ̀rọ̀ sókè àbí Lumumba náà ni ọgbọ́n pọ̀ lórí arákùnrin bàbá yìí ọgbọ́n pọ̀ lórí wọ́n wá Nàìjíríà wọ́n invite ẹ̀ wá ó sọ ìyàláyọ̀ ọ̀rọ̀ sí Nàìjíríà ẹ wò yìí ẹ̀yin tá à ń wò pé ẹ̀yin lẹ́gbé ògo Áfíríkà lárugẹ ẹ̀yin lẹ́jẹ̀ kí ògo Áfíríkà kó tàn kárí ayé ẹ̀yin ni à ń dúró dè wípé ẹ̀yin gangan ni the giant of Africa pé kì í ṣe pé ẹ̀yin fúnra yín lórúkọ wọ́n ti ká ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú ìwé bọ́n ṣe jẹ́ pòfẹ́sọ̀ tó Ìgbòho ló sọ̀rọ̀ débi Ọbásanjọ́ pé àwọn kà á lórílẹ̀‐èdè wa gbọ́ pé Ọbásanjọ́ tán bá dárúkọ ẹ̀ báyìí ní àwọn outside Nàìjíríà pé ó máa ń rìnlẹ̀ létí àwọn ó kàn wá ya òun lẹ́nu bí Ọbásanjọ́ ṣe wá dì ìdí wọ́n pé àṣewòlíì kì í níyì ní ìlú ara rẹ̀ làwọn èèyàn bá kárí wọn ló bá tún wo reaction wọn ló bá tún fi sọ̀rọ̀ pé ẹ lè mọ́ láìkí Ọbásanjọ́ o kìnnìkan ṣùgbọ́n gbogbo yín lẹ fẹ́ẹ̀lì Nàìjíríà past governors wà nù wọn ó dà pé serving deputy governor gan sì wà nù wọn àwọn olówó ń ṣe nǹkan lẹ́kọ̀ọ́ tán fi gbé wa mo rí BRF náà lẹ́yìn Babátúndé mo rí wọn lẹ́yìn báyìí former governor lẹ́kọ̀ọ́ mo rí wọn lẹ́yìn náà dúró báyìí mo ló ti ẹ̀ dáa ó sọ ṣége lọ́rọ̀ ó tún àwọn àṣírí kan ó tún sọ̀rọ̀ sí USA àtàwọn orílẹ̀-èdè táàrí mọ́ bẹ̀bẹ̀ gba visa tán mọ́ bí wá lóríṣiríṣi question ẹlòmíì ò mọ bàbá ńlá bàbá rẹ̀ wọ́n lè bí ọ nínú question yẹn ní embassy pé lẹ́sùn travel lẹ́sùn rìnrìn àjò só wá yẹ kó le tó yìí tẹ́ẹ̀mọ́ bí wá láwọn béèrè àpọ̀dà ojú tì ní ó sọ ìyàláyọ̀ ọ̀rọ̀ àgbà táìmù lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí òun ọba tá a bá lè lò ń bẹ́ ọba tí wá kó ń bẹ́ àyà bàrà á padà sí Èkó nǹkan méjìlá fẹ́ mú lẹ́kọ̀ọ́ kì í sọ̀rọ̀ wọléwọlé ẹmọ́ bẹ̀rù nǹkan mẹ́ta wọléwọlé wà ń bẹ̀ wọléwọlé ń bọ̀ lọ́la ọ̀tọ̀ ní wọléwọlé ọ̀tọ̀ ní wọléwọlé àmì orí rẹ̀ ó yàtọ̀ lórí ọ̀rọ̀ ti Umahi ẹjẹ́ àmú láti bẹ̀ àwọn diaspora wọ́n ti dá padà fún owó bàbá Ìjẹ̀bú pé ó jáde ó ní ẹgbẹ́jọ́ agbé ọ̀nà ilé ẹjọ́ ilé ẹjọ́ ti dájọ́ wọ́n ti dá wọn lẹ́bi wọ́n wá dá wọn láre pé rọ́ ni o ẹ̀yin ọmọ Nàìjíríà mọ̀ dá mínísítà Umahi lóhùn pé bí ṣe máa ń ṣe gan rèé ó tún ti wá ṣẹ̀sìn ara rẹ̀ ń ta o pé báwọn ṣe ń sọ̀rọ̀ wọn ti bẹ̀rẹ̀ tíráyà ẹjọ́ ibo ló ti wá rí ẹjọ́ tí ibo ni ilé adájọ́ ti dájọ́ fáwọn tán ti da ẹjọ́ nù ẹnu rẹ̀ wo ní yọ̀ báwọn lẹ́rìí pé ẹ̀ lè play àwọn tẹ́ ẹ fẹ́ ṣe fún Natasha lọ́jọ́ sí ẹni ó kẹ́rì jáde àwọn ò ní kẹ́rì fún yín ẹ̀yin kọ́ ni àwọn máa kẹ́rì fún ẹjọ́ ti wà nílé ẹjọ́ as far as àwọn sì mọ̀ tẹ́jọ́ bá ti dé ilé ẹjọ́ ló lẹ́ àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ohun tó wá ń jáde sọ̀rọ̀ ó wá fẹ́ yọ okùn lórí lọ́rùn ara rẹ̀ ó fẹ́ ti bọ Èkó lọ́rùn wípé Èkó ti revoke pé gbogbo ọ̀nà náà ń dà gbogbo ọgbọ́n náà ń dá gbogbo dọ́kúmẹ́ǹtì làwọn ní pé ilẹ̀ àwọn gan ju $250 million lọ pé kán mú gbogbo bó ṣe ń válù lẹ̀ lágbègbè yẹn àti ń tàn kọ́ lórí ẹ̀tàn wo mo ní ẹja sẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni mo ló dá ẹ̀mọ́ jẹ́ àmọ́ jẹ́ káwọn èèyàn náà mọ̀ wípé sọ̀tún sósì mọ́ bàbí kan jẹ́ ni ẹ̀ ń bá láyà kó wá wọ̀ ọ́ ń bá láyà rè kọ́ lẹ́sẹ̀kù
bá ti wá kó ń bẹ̀ tán lórí ìròyìn tá a mú wá fún yín lórí ọ̀rọ̀ àǹtí Fọláṣadé Tinubu ìyálọ́jà general tí wọ́n ní báńdìrì wọn ò dé Benin. Àmúròyìn yẹn pé o àmú pé dààbọ̀ ọ̀rọ̀ yìí la fún ẹ mọ́ bínú arawọ́ ẹ̀bẹ̀ ẹjọ́ àyà ni gbogbo ẹ̀ náà ni wọ́n ti sá àyà lórí. Àmọ́ fọ́nrán ibi tí àǹtí Ṣadé gangan ti sọ̀rọ̀ torí tọba la mú wá fún yín tọba ní alien culture alien name Yorùbá name ni ẹ má gbé wá sọ́dọ̀ àwọn òótọ́ ilẹ̀ Yorùbá náà ti ṣẹ̀wà Ifẹ̀ ṣùgbọ́n ẹ má gbé alien name àwọn olórúkọ táwọn ń pe kíní yẹn ẹ ń bá fẹ́ jẹ̀yà lọ́jà wọ́n sì ti wà bọ́n ṣe máa ń ṣe rè àṣà àti ìṣe ló sì bá lọ wọn ìkànnì déédéé jẹ̀yà lọ́jà mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n fi politics jẹ̀yà lọ́jà so a mú ibi tí àǹtí Ṣadé ti fa arábìnrin pásítọ̀ kan tó fẹ́ kó máa rẹpẹsẹ́ǹtì òun ní Ẹdó tó bá fi wá dà lóhùn á mú yan wà kó lè fi pé á wà mú àwọn ìyá lọ́jà náà wà níbi tí wọ́n ti ń pariwo wípé àwọn ò fẹ́ àti ń táwọn ọmọbìnrin sọ ó ti sopọ̀ mọ́ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Àwọn báyìí sọ pé àwọn náà lẹ́kọ̀ọ́ ẹ̀mọ̀ pọ́n náà àwọn obìnrin náà kílèmù Èkó lọ́jọ́ sí pọ́n làwọn kọ́kọ́ tẹ̀dù bẹ́ẹ̀ àwọn náà ṣe kinní kan wọ́n ti ẹ̀kú pè lóko Òṣòdì wọ́n láwọn Òṣòdì wọ́n lóun náà sọ òun làwa sọ́dọ̀ Òṣòdì nǹkan wọ́n wá Òṣòdì títí nínú Yorùbá àwọn ni bóyá pèjẹ́ lásán ni. Ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn náà wá ń dá padà báyìí wípé ẹnà àwọn lọ́jọ́ sí àwọn náà ìbá ìṣàlẹ́ǹjì ni ẹ̀yin wá ń gbé orúkọ Yorùbá bọ̀ ebe èèyàn kan ló ṣe ó wà ń bẹ ní ìsìn tẹ́ ń pariwo lé lórí pé kó mọ̀ lò òkìní ẹ̀yin wá fẹ́ fi orúkọ politically lẹ́tí wọ́n á penetrate àwọn káàtì ẹni culturally lẹ́wà traditionally àwọn ó sọ pé ó jọra àwọn ebi ìpìlẹ̀ àwọn rẹ̀ ebi origin àwọn rẹ̀ ebi orísun àwọn rẹ̀ ṣùgbọ́n ẹ fẹ́ lo power of politics pé wọ́n àwọn ìyá àgbàlagbà wọ́n sọ àwọn ìyá méjì kan fún mi báyìí tán mo ní láàfin ṣé ẹ lè gbapò wọn àti gbogbo táwọn ọmọbìnrin sọ àmúbọ̀. ẹlẹ́ẹ̀kẹta àti kórè eléyìí léwu níbi tá a ti rí alága NURTW tó náà ti tẹsẹ̀ bọ́ bàtà tí predecessor rẹ̀ bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ politics òun náà ti bẹ̀rẹ̀ sí fohùn lẹ́bàá ẹ̀ wọn ò tiẹ̀ tí ìdárúkọ ọmọ Ìgbò náà ṣùgbọ́n àmọ́ àwọn tí ń bá wí wá ń bá ọ̀rọ̀ dúnkùkù lajà lọ àjẹran yín ni àfẹ́ràn yín sẹ́nu ẹ̀ẹ́gùn yán láyé ẹ̀ẹ́rì ìgbọ̀bẹ̀ lọ́rùn ẹ̀ẹ́rì ìṣèkíní kan mo ní ta ní sọ̀rọ̀ iṣẹ́ ìṣe sẹ́gò rè sẹ́gò tí gbogbo wa ta fẹnu sí lọ́jọ́ sí àmọ́ tó kàn wá ń bẹ̀ bàbá ti fẹ́ léèyàn kan lọ sá ó ní bá a ṣe mọ́ Yorùbá ọlọ́ọ̀ni sànú gbogbo wa la ní lọ́wọ́ èmi àtèmi náà gbogbo wa la ní lọ́wọ́ ṣùgbọ́n láti gbà tí ìkànnì wọn ṣe pààyàn tán ni o tán ọ̀rá ń dìbọ́ǹkì ẹ̀ wọ́n súnmọ́ wọ́n dìbọ́ǹkì ẹ̀ wọ́n tún gbé súnmọ́ ní ìsìn wọn ti yàbára torí wọ́n ti mọ̀ pé ìjọba fẹ́ dé pẹ̀lú ẹ̀ ẹ̀yìn tún wá jáde ẹ̀ tún dúkùkù lájà kú mọ́ èèyàn àwọn èèyàn tí ní kán wá ṣàlàyé kán padà bọ́ọ̀tà wá ṣàlàyé lórí ọ̀rọ̀ election 2027 ẹ̀ lè dúkùkù lájà mọ́ èèyàn kankan ẹ̀tọ́ oníkálukú ni jurisdiction yín lẹ́ti lè dúkùkù lájà mọ́ èèyàn this is uncalled for yes ní tẹ́lẹ̀yàmẹ̀yà wọlé uncalled for kéèyàn jáde kó ní ẹ̀rì gbọ̀bẹ̀ láyé ẹ̀ ṣe kíní ó túmọ̀ gbogbo ń tẹ́ ń fẹ́gbẹ́ yín ṣe àṣìṣọ́ bẹ́ẹ̀ náà ó dá à ń bọ̀ ń bẹ̀ àwọn òjò yìí o wọ́n mọ̀ wá tó fi wálé ìrọ̀jọ́ sí pé sáfẹ́ jọ yẹn sọ fún dádì tó bá jẹ́ ní chap àwọn ní agbèrò ẹ̀sọ́ wọn káwọ̀ òjò yìí a sì gbàdúrà pọ̀ mọ́ wá sí ẹ má gbàdúrà pọ̀ mọ́ ìjágbèrò ẹ náwó òkè bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán àbá ti kókòjá lórí gbogbo àwọn àkórí ìròyìn ni kámi èwo ni ká tún kánú àwọn ìròyìn. ó dá ìrọ́jà akákọ̀ọ́kọ́ mọ́ ń bẹ̀ kámi tó ń ṣeun ẹjẹ́ àrè ìka nínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sànà wọlé ẹlẹ́pẹ̀ ní news flash ẹlẹ́pẹ̀ ní flash news ó yá ẹ ṣe àbòsí nìkan láṣẹ lónìí o àbòsí ẹ sọ̀rọ̀ sókè àbòsí mọ́ mi àfipàkalẹ̀ ń ṣe mọ́ mi ànáwùsù irọ́ àbòsí nìkan láṣẹ ẹ ṣe àbòsí àfi pákà àfẹ́pẹ́ mọ́ bàbá ní kásẹ̀ mọ́ ṣe gbogbo ológun yẹn àmọ́ pẹ́ torí mi ò fẹ́ kí mọ́ mi mọ́ orí adéyẹmọ
kan tún ní à ń pẹ́ jù torí dátà. Ẹ já lọ tààràtààrà sórí ìròyìn kan tí mò ń rí wọ́n ní AI gbàjọba mo ní tẹ́lẹ̀ nǹkan mo ní gbogbo ọ̀nà lóyìnbó ń dá lọ́gbọ́n tán ń dá láti fi dín àwọn èèyàn kù níbi iṣẹ́. AI ti gbà sí àwọn èèyàn lọ wọ́n ló tún ti wọ ṣọ́ọ̀ṣì báyìí o wọ́n ní ó ti ń kílèmù Jésù mo ní Olúwa wa mo ní àwọn wo ló wá sí ó yẹ kí àwọn ṣọ́ọ̀ṣì bínú o wọ́n náà ti ń bínú ọ̀rẹ́ dínà ni wọ́n ní AI's growing role in religion sparks mixed reaction. Mo ní kí ló ṣẹlẹ̀ gangan ìgbà tí ìṣe pé wọ́n fẹ́ fún AI ní owó ìgbà tí ìṣe pé AI fẹ́ tẹ́wọ́ gba owó ìdámẹ́wàá lọ́wọ́ wọn. Mo ní kí wá ló dé kí ló ń bọ̀ lẹ́rù wọ́n fẹ́ bí AI sọmọ ìjọ ni. Wọ́n ní ṣé mo ti gbọ́ chat box kan tó ń pè ní text Jesus speak with Jesus wọ́n ní app kan ni. Mo ní èyí lóòótọ́ ọmọ bá Jésù sọ̀rọ̀ báyìí gbogbo tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí o lè bí Jésù pé bóò ló ṣe fi ìṣù àkàrà 5 àti ẹja wẹ́wẹ́ mélòó tó fi bọ́ àwọn 5,000 people o lè bí Jésù yóò sì dán lóhùn. Mo ní ó ga o. Wọ́n ní artificial intelligence AI the technology impending nearly every corner of society is creeping into religion serving up virtual Jesus. Mo ní èmi ò mọ̀ Jésù Òyìnbó èmi ò mọ̀ Jésù Àgègè Jésù tí mo mọ̀ àpáta ayérayé ẹ̀yin tẹ́ ní dátà àwọn àṣẹ o àpáta ayérayé skip ẹ̀ èmi ò mọ̀ Jésù Òyìnbó èmi ò mọ̀ Jésù Ọjọ́ta èmi ò mọ̀ Gúrú Màrájì Jésù tí mo mọ̀ o àpáta ayérayé. Rock of Ages akọ́lànà wọ́n ní religious chatbots and other faith-based digital tools are growing in number, offering counsel, comfort, and spiritual guidance during an age of rapidly transforming socialization with token. Wọ́n san owó mo ló ga o. Wọ́n ní ẹ pa àwọn 12 disciples bẹ́ẹ̀. Mo ní a lè bá Pétérù sọ̀rọ̀. Fáráò ní ẹ bá mú jáde inú òkun fún wa. Mo fẹ́ kàn kù. Ẹni tí AI ó dàálẹ̀. Yóò sì dán lóhùn. Gbogbo tó rí nǹkan ṣọ́ọ̀ṣì gbogbo ojú tó fi ń bòyìn lójú ṣọ́ọ̀ṣì wọ́n ní AI máa sọ fún báyìí òun ni ó tún máa bọ́ sọ̀rọ̀ wípé so lérò ẹ̀jọ̀ máa dámọ̀ràn tẹ́jọ̀ máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ báyìí tí ó kùnná tí ó di òyí ọ tí ó máa rẹ́fẹ́rẹ́nsì gbogbo ẹ̀ sí ọ. Àwọn oní báìbù ńláńlá tí máa ń ṣe rẹ́fẹ́rẹ́nsì báìbù yẹn kò ní jẹ́ kán tà mọ́ o. AI ti gbìnàjà gan o ṣùgbọ́n kì í ṣe pé ó ń béèrè owó rẹ̀ o kò sì béèrè owó táìtì o ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ subscribe sórí app wọn náà ń gbowó ń bẹ̀ mọ́ ni. Ṣáwọn èèyàn ò ní dín ṣọ́ọ̀ṣì ní ìsìn covid sì ṣe covid ó jẹ́ káwọn èèyàn dín ṣọ́ọ̀ṣì kójú àwọn èèyàn ládàádá torí wọ́n máa dẹ́rù bá àwọn èèyàn gbà náà bọ́ọ̀ bá ti lọ ṣọ́ọ̀ṣì pàápàá jùlọ tó o bá gbé bíbélì oní pépà oní páálí tó o bá gbé dání Ọlọ́run lè gbàdúrà rẹ wọ́n mọ̀ dẹ́rù wọn ni wọ́n mọ̀ ṣe nìkéni a mọ̀ pé fóònù lóòótọ́ yìí mọ̀ distract èèyàn báìbùlẹ̀ lómi lóhun kà nínú ṣọ́ọ̀ṣì àìmọye fọ́nrán láti rí ẹ pé blue film náà ń wò nínú ṣọ́ọ̀ṣì tí ó sì mọ̀ dọ́gbọ́n bí ẹni pé ó ń ka báìbù ṣùgbọ́n ìyẹn ò sọ wípé bíbélì inú fóònù ìyẹn ò sọ wípé kò ṣiṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kò síbi tó lè kọ́ sí ó lè kọ́ sáré ògiri ó ń ṣiṣẹ́ ti ẹ lọ́nu ìgbàgbọ́ rẹ ni ó fi sọjí ni ó sọdí ìwé lásán òkú ní ìwé ọ̀rọ̀ inú rẹ̀ ló yè ló mú iyì bá wọ́n jà mọ́ parọ́ fúnra wa mọ́ covid tún wà sí yẹn wọn pásítọ̀ ló ń sọ fún àwọn èèyàn gan pé ẹ lè wá ṣọ́ọ̀ṣì o ẹjọ́ orí fóònù ní kẹ́ ẹ ti mọ́ orí fóònù tẹ́ condemn tẹ́ fẹnu ara yín condemn kẹ́ ẹ bá mọ̀ pé nǹkan rọ́lù religion ní Nàìjíríà o àwọn kan ní àmọ́ gbé yín débẹ̀ àmọ́ fi tó ilé ó kàn yẹ pé bí nǹkan ò báyìí tí ò bá tí ìjàjú wọn lójú Nàìjíríà wọn ìgbọ́ràn tán bá ń pa aláṣàmọ̀ fún wọn tán bá ń pa lówe gbogbo insecurity tí ń ṣẹlẹ̀ lẹ́ Yorùbá ní ìsìn in fact kánà gbọ́ràn sí àwọn ọmọlúàbí ọmọ ọkọ Yorùbá lẹ́nu ni bàbá Sunday Igboho àti irú àwa ẹ̀yà àtàwọn yòókù tán gbọ́ràn tàbí kán gbọ́n tí ẹ̀mí ń sọ fún wọn
wọn ní bára wọn nírú ìkórìtà kan rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò sì tí ì sọjí wọ́n sì ń wò lọ́ọ̀kan wípé irọ́ sì ni kò tí ì dé àwọn gbóòórùn àwọn ò tí ì gbóòórùn ogun kódà. ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ nú abala ti sáná wọlé lónìí àfẹ́gbà táìmù wà rárá. ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ àjọ ICPC ìbejì ni àwọn àti EFCC ní twins wọ́n wá sọ wọ́n ní àwọn ti gba petition tẹ́ẹ̀kọ́ lòdì sí ọ̀gágun Ibas àwọn ti gbà wọlé o àwọn ti ń yẹ̀ wò ẹ má bẹ̀rù ẹ má fòyà o ẹ fọkàn balẹ̀ wọ́n ń fèsì fún àwọn ọmọ ìpínlẹ̀ Rivers wọ́n ní the Independent Corrupt Practices and Other Related Offences Commission has confirmed receiving a petition demanding a probe into the handling of Rivers State federal allocations by the state's former sole administrator, Vice Admiral Ibok Ite Ibas, retired. One of the petition filed by the civil rights activist and lawyer Deji Adeyanju came days after Ibas ended his administration of the state on September 18. Wọ́n nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ Thursday in Abuja, the ICPC spokesperson Demola Bakare confirmed receipt of the petition, noting that it had been forwarded to the Commission's legal department for review. Yes, we have received the petition and we look at its merit. It has a process. We receive it at the registry. The chairman gets it and he forward it for a legal opinion. Wọ́n ní ẹ má bẹ̀rù ẹ má sojo petition tí Ibas ìpọ̀ probe tí Ibas lóhun ò ní gbàkẹ́ probe òun wọ́n náà ti gbà wọlé wọ́n ní kò sì lè dán dúró iṣẹ́ àwọn ni àwọn ó ṣe. bẹ́ẹ̀ náà la sì gbọ́ wọ́n ní Dèjì Adéyanjú ló wà ń di àmú ní ọmọ líle ni ẹ má wọ̀rí yóò yanjú ọ̀rọ̀ Ibas ò lè ní kọ́mọ probe òun n kò ní fẹ́ sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni lórí ìròyìn tá a mú wá fún yín lánàá lórí ọkọ̀ ojú omi tó dànù tó pòórá ní ìpínlẹ̀ Kogi wọ́n náà tó ti rí bọ́dí èèyàn 10 míì kò ní abẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn ò tí ì gbé bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àwọn afẹ́lẹ́ ìka irú àmọ́ tí ìjà káde rẹ̀ ńlẹ̀ ká tó fi ti ọ̀rọ̀ ti ọ̀pẹ́ bolo ká fi ká ńlẹ̀ torí àwọn òótọ́ ọ̀rọ̀ kan ń jẹyọ ẹjẹ́ á sáré dé Ethiopia níbi tá a ti gbọ́ tán sọ wípé òpó ṣọ́ọ̀ṣì wó lulẹ̀ èèyàn bí 30 kú ọ̀pọ̀ farapa wọ́n ní Ethiopia wọ́n ní kò dín ní 30 èèyàn tó pàdánù ẹ̀mí wọn táwọn tó lé ní 200 èèyàn míì sì farapa lẹ́yìn tí òpó ilé ìjọsìn kan wó lulẹ̀. ọlọ́pàá inspector kan Ahmed Gebeyehu Kásánì Gebu wọ́n ní ó ṣàlàyé pé ẹgbẹẹgbẹ̀rún àwọn olùjọsìn ló péjọ sí ṣọ́ọ̀ṣì Areti Mariam lówùúrọ̀ kùtù nígbà tí apá kan ilé ìjọsìn náà ṣàdédé wó lulẹ̀ sáwọn old church ni wọ́n yẹ̀ wò níbí tó fi mọ́ Colosseum kan èèyàn máa lọ bẹ́ẹ̀ dé Colosseum ní ìsìn rí rìpíà ojoojúmọ́ ọdọọdún náà wọ́n rìpíà ẹ̀ ń bo wọ́n ní gbà kó wú. ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe bí wọ́n ní iṣẹ́ àtúnṣe ń lọ ń bẹ̀ lọ́wọ́ àwọn scaffolding tí wọ́n fi ń ṣe iṣẹ́ àtúnṣe wọ́n lòun ló rọ́ lura wọn tó wó múnisówá yẹ kán gbà àwọn èèyàn láàyè kán rè ṣèjọsìn bẹ́ẹ̀ irú ọdún wo náà ń ṣe wọ́n náà ń sọdún mẹ́rí kìíní kan kó ẹ̀ ń tún nǹkan ṣe lọ́wọ́ ẹ ti wo gbogbo scaffolding nìyẹn kí lẹ̀ ń gbà àwọn èèyàn láàyè lọ ṣèjọsìn tó tún wá jérò. àwọn èèyàn náà lọ sí ilé ìjọsìn ọ̀hún tó wà láàrin gbùngbùn ẹkùn Minja Shenora tí kò ju 70 kìlómítà lọ sí Addis Ababa àti sí olú ìlú Ethiopia fún ayẹyẹ Mariam mímọ́ tó máa ń wáyé lọ́dọọdún. Ọ̀gbẹ́ni Ahmed sọ pé ó lè lágbára o. ṣùgbọ́n Ọ̀gbẹ́ni Ahmed sọ pé ó ṣeé ṣe káwọn èèyàn tó kú jù bẹ́ẹ̀ lọ yẹ àwọn èèyàn táwọn rí náà sì ń sọ ìmọ̀ ní wọ́n kà ń ṣẹlẹ̀ káàkiri. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀ èèyàn tó kú ní ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 25 sí 80 ọdún. apá kan ṣọ́ọ̀ṣì wó lulẹ̀ àbáwọn kẹ́dùn o maintenance culture kí ló dé àwọn tó ń mójútó sí wọn. chọ́ọ̀chì sí giant bí ebi kan lẹ ti rí Gani ibà Gani lánàá ní kìnìún Rome ní Vatican City gangan náà lọ St. Peter Basilica ibẹ̀ gangan lẹ ti rí yẹn
kan wo gbogbo wonders of àwọn òyìnbó àwọn wọ́n máa ń sọ agbáriwo kékeré báyìí wọ́n ti mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ nù tó mú tí nǹkan ìdédé dàwó ń bí o mi ò ní ìṣẹ̀lẹ̀ òwúrí à. Ó yá ní ìtẹ̀síwájú ẹjẹ́ sáré padà dé ọ̀dọ̀ àwọn Nigeria Immigration Service tí a sọ wípé wọ́n ti ń mú gbogbo àwọn àjèjì tí visa wọn bá ti expire tàbí tí wọ́n ní illegal stay ní Nàìjíríà wọ́n ní wọ́n wá fún wọn lóṣù mẹ́ta ní bàbá Adébọ̀wálé náà bá ní àwọn ò fọwọ́ sí oṣù mẹ́ta pé àwọn ọmọ Nàìjíríà tí visa wọn expire ń lo òyìnbó sọmọ fún wọn lọ́jọ́ méjì àbọ̀jọ́ mẹ́ta gan débi pé Nàìjíríà wà mọ́ fún wọn lóṣù mẹ́ta kí ni kán lọ́ọ́ fi ṣe wọ́n lé wọn dànù ní àwọn tó ń pè ní illegal immigrant nìyẹn ẹ lé wọn padà wọn lẹ́tọ̀ọ́ àti wà ń lù criminal offence ni wọ́n lò ní Nàìjíríà wà ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú tán bá ṣe nǹkan kan ṣe dáadáa èwo ni kẹ̀kàn fẹ́ fi rú àwọn ọmọ Nàìjíríà lójú pé ẹ̀yin náà ti ẹ mú wọn wọ́n máa kó kinní sí wọn lọ́wọ́ gan nílùú òyìnbó torí criminal offence ni kò ju táìmù tó dá lọ ń lù. It's a security problem and it's a global problem and a Western problem. We have to look at it from those perspectives. In our own situation, we have porous borders. And what the customs people are doing now is to give some latitude at their onset by granting these illegal immigrants some amnesty for 3 months, which has expired. Even that is like kowtowing to disorder, because you don't know what dangerous elements would have come in during those 3 months, or those who may have used several illegal means to perfect their stay in Nigeria. It is a security issue. And in our own case, you see, we have porous borders with Niger, with Niger and all these people in the north, you know, and the people coming through the Sahel to the north, and from the north down south. So it is an enforcement problem which the customs people have woken up to, sort of. In the US, that was what brought Trump into power, literally, that he would build walls and stop people crossing American borders and bringing in narcotics and all that. He lost the election first time, but he won it later. You have to contrast that with the open border policy of the man he defeated. Now he's back. And what he did first was to get money. You see the acronym for the immigration. It's immigration custom enforcement. Enforcement. It is because of what he's doing now that people are waking up to the fact that, you see, you can have people coming on grounds, on moral, religious grounds, maybe political grounds, that they are being hounded in their countries. But when they pose a threat to your security, it becomes a different matter. We are waking up to that realization. So that's the background to it, yes. So, but Mr. Shibali, you know, I'm wondering, is it possible that this crackdown could have unintended consequences on foreign investment and foreign business operations in Nigeria? We cannot. You see, these are not the people that bring in investment. For you to bring in investment, you must create a safe environment. If you know jihadists, you know terrorists are hounding the people in the area you want to invest in, you won't come in. So this is compliance, first and foremost. Let the law take its course. You see, that was what happened the other time. When some people, you remember our discussion, they were forming a shadow cabinet in an executive. They should be prosecuted. They say we are showing some weakness, governmental weakness, in giving people amnesty to say before acting. They should be caught by surprise. That is compliance. Government should fund its policies so that it can execute it. Let them, I don't mind saying it, let them copy what Trump is doing to create law and order for his country. It is, if you don't have peace, you cannot have stability. If you have stability, you can't have investment. If you don't have investment, you cannot have economic growth. Well, Mr. Shibali, yes. Well, unfortunately. Ẹ jẹ́ kó mbélé tá a mọ̀ fi gbálẹ̀ gbogbo rẹ̀ tá a fi palẹ̀ mọ́ kílẹ̀ lè mọ̀ nínú abala ti sánáwọlé yẹn ń gbóhùn òkè díẹ̀. Ó náà ní ti gómìnà Ọ̀pẹ́bọlò olóhùn gbígbọ̀n ohun yín tún gbọ̀n débi pé wá ń sọ pé 250 million partnership investment with ilé ọmọ wọn náà ló tú wọn síta. Arákùnrin tó sọ̀rọ̀ yẹn mo ṣe múra ẹ̀ náà ló múra ṣùgbọ́n bẹ̀rẹ̀ ẹ̀ tí ló wọ̀ ẹ̀kẹ́ wa gan jọra wọn ló tú gbogbo àṣírí ọmọ Ẹdó ni journalist ni ó tẹnu àbùkù bá ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn ṣùgbọ́n nígbà tí mo wá orúkọ wọn kò sí iléèwé ìròyìn tí wá ń bẹ̀ o ẹ sì mọ̀ wípé trend kan tẹ̀lé ìròyìn Nàìjíríà nìsín ní téèyàn kan bá ti gbé lèèyàn kan máa gbé wọn ìsopò béèrè wọn ìsopò ṣèwádìí Ọ̀pẹ́bọlò dé lòun tọwọ́ bọ̀wé òun ṣe tẹ́ ẹ bá máa give ìròyìn yẹn
the best ẹ lè give ni pé Okpebolo sọ pé torí ẹ̀ lèmi ṣe máa béèrè receipt nǹkan bí tí n bá tí rí receipt kò wá sí bẹ́ẹ̀yàn bá wá parọ́ fún ẹ̀ pa àwọn oníròyìn ò parọ́ o torí ọ̀gbẹ́ni yẹn fẹ́ mọ́ bú wọn parọ́ torí tí Okpebolo sọ fún wọn ṣùgbọ́n tó wá ń pàkíyèsí wọn sí ni wípé níbo ni tán pè ní interrogative journalist wà èèyàn sọ nǹkan fún yín kẹ́ ẹ sì sáré gbàgbọ́ ẹ̀ ṣèwádìí ó lóun ṣèwádìí lọ sórí ẹ̀rọ ayélujára orúkọ company tí arákùnrin yẹn dá ó lóun kọ́kọ́ gbé wọn sórí scale pé sọ wà láàrin big company tí wọ́n ní tó tán lè gbé tán lè invest $250 million ó lóun orúkọ wọn mẹ́ ó lóun fi yẹn ṣe alákọ̀ọ́kọ́ pé bóyá fortune ṣe bẹ́kọ̀nà lẹ́wọ̀n bóyá a fẹ́ nà sí ẹ̀dọ́ ó lẹ́lẹ́kejì òun wò pé kí ni ìbáṣepọ̀ ó ní kí ni ìbáṣepọ̀ tó wà láàrin tó lè jẹ́ pé ẹ̀dọ́ náà wá ń wò láti bá ní partnership ó lẹ́lẹ́kẹta ni pé òun bá lọ sórí website wọn lòun bá yẹ̀ wọ́n wò òun bá rí email lòun bá ní ó ti ọ̀dá òyìnbó máa ń like email lòun bá gbá email sí lòun bá tún rí pé email ò lọ ìkàn bounce back ni bóun ní ilé iṣẹ́ tó serious kódà kò mọ́ tó $250 million ilé iṣẹ́ tó serious tó yìí investment ló pé ó kẹ́ bá mọ̀ pé àwọn tí Umahi ìyẹn minister of works tó ń bá fàlékù nípa Calabar road tán ní gbogbo property àwọn worth $250 million investment kẹ́ bá mọ̀ pé kì í ṣòwò kékeré o ní $250 million investment ní Okpebolo fi ń rú àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ lójú báyìí o tó fi ń fi jújú bò wọ́n lójú ó ní òǹbá ni ó dáa bí email yín ò bá lọ ẹ sáà ní nọ́mbà ń bẹ ó ní gbogbo ẹ̀nà kó bẹ́ẹ̀ náà bá kó nọ́mbà síbẹ̀ ló ń bá pe nọ́mbà ò tiẹ̀ ó ní kò tiẹ̀ connect òun á wò pé ṣé company lélẹ̀ ibi tóun ti fura nìyẹn pé ṣé company lélẹ̀ ọgbọ́n ọmọ sí máa ń fi kíní kówó jẹrìí o gbọ́ pé wọ́n kó $250 million wá àwọn á fi kíní kan ṣe pàṣípààrọ̀ àwọn fi kíní kan ṣe exchange wọ́n train ọmọ àwọn wá san owó kan fún wọn wọ́n ní irọ́ lórí irọ́ wọ́n sì máa fi ọgbọ́n lọ́ndà owó rẹ̀ wọ́n ní company yẹn ò exist ní rí jù báyìí lọ́nà abala ti sáná wọlé kẹjọ wa mọ́ pọ̀ jù ẹjẹ́ ń pa àyá ó yá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nù abala comment section pápápá àròjọ mùsùlùkù. mo tún kí wá káàbọ̀ sínú abala yẹn olólùfẹ́ wa abala comment section àtẹ̀lẹ́nà Adégòkè mọ́ mi ni welfare my food I wonder if he is okay arẹ́lẹ́mọ̀ bá wíwùn sàn wà gbọ́ welfare yín ni àwọn ṣe nǹkan Nàìjíríà at Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ìròyìn àṣàyàn tí ẹ fi ń tó wa létí lójoojúmọ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ Ọba Ìwó pé òun gangan ló nílò ìtúsílẹ̀ o ẹ gbé ohun àdúrà sókè fún Ọba Ìwó àti àwọn olórí aláìdáìdá ní Nàìjíríà Oòduà nation no going back mọ́ mi ẹ̀wọ̀n gbàǹsọ̀ mi ò ní waste time ara mi lórí òfin ló lè kọ́ lọ́gbọ́n kan fòfin mú gan àsìkò rẹ̀ sì rèé chance rèé bẹ́ẹ̀ náà ni at Florence Ọlábísí mọ́mí ọ̀dà fún yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you and your family amen lórúkọ Jésù Yorùbá nation máa dúró nípa Ọba Ìwó Ìlara ló sí Ọba Rashidi Àmúgbó kò yẹ fún ọba rárá Mr. Irọ́lábí ní Ọba Ìwó onírọ́ alágàbàgebè ẹrú Fúlàní Yorùbá nation going back bẹ́ẹ̀ lọ mọ́mí Olúṣọlá mo ti dọ́dọ̀ yín Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní he is a liar from the pit of the hell ìdájọ́ ń bọ̀ kankan láti òde ọ̀run wá lágbára Ọlọ́run tá ló ti dárúkọ from the pit of hell lánàá náà ààrẹ lẹ́yìn náà dá lóhùn Màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní ibà àfipáka ibà àyà pay bẹ́ẹ̀ ni o àyà lórí Àmọ̀tẹ́kùn tó lọ para ìlú ní Ọ̀ṣun the team was led by Fulani lóòótọ́ àyà báwo ni Fulani ṣe tún penetrate sínú security outfit Yorùbá Àmọ̀tẹ́kùn mọ́mí ṣe bá ti sọ tipẹ́ wípé wọ́n wá ń darapọ̀ tán claim lẹ̀ Yorùbá wọ́n ń join army gan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. How many Yorubas are engaged in Miyetti Allah's court? Àyà ògiri Yorùbá ti lanu sílẹ̀ ó bí ìbámikí ambassador aláǹgbá àwọn orin wọn gbogbo wọn ti kó wọlé ìjòlá wọn gba ẹnu ògiri tó lanu wọlé. Òkè báàmí náà sọ fún mi Ràìmí à ń bọ̀ nbẹ́ wọ́n ní kò sí Àmọ̀tẹ́kùn ní Kwara wọ́n ní Miyetti Allah's court náà ní so ilẹ̀ Haúsá náà ní Miyetti Allah's court ilẹ̀ Yorùbá l'Àmọ̀tẹ́kùn abálájọ tán fi gbà mọ́ lọ́wọ́ wọn ní Òkè Ọ̀dẹ
báàbí báyọ̀ akíngbàlà kí ló dé tí ẹpẹkẹ tó bá mi sọ̀rọ̀ mo ti mí sí i wọ́n náà bẹni bọ́bí mi àtàtà bá mi àtàtà ibà kọ̀ǹfàmù ẹ̀ omi wọn yanrìn gbẹ́rẹ́rẹ́ ní o fúlàní ń pa wọ́n lójoojúmọ́ ibà Gani Adams gba róòmù lọ. A lè ní kọ́mọ̀gbà àbí tó bá wù lọ Oòduà nation member wọn tẹ lọ́ọ̀sì àti kan panu ó rè wo iṣẹ́ tí àwọn òyìnbó ṣe síbẹ̀ bẹ́ẹ̀ ló yìn wọ́n pé ẹ wo iṣẹ́ ẹ wo agbára àrágbá yamuyamu iṣẹ́ táwọn òyìnbó táwọn Italian ń ṣe wọ́n ni ẹ lọ fi tiyín náà hàn fàgbàyé bẹ́ẹ̀ náà gbàtẹ́ kàtìyín sí bẹ́ẹ̀ náà ni mọ́mí riscot àdìgún wọ́n ní pọ̀ cheese àfipàkàmọ́ mi yóò dáa fún yín wọ́n ní obì gbòs tí ń bọ̀ fún Olúwo báyìí o irọ́ ìlara ṣé wàá pọ̀ tó báyìí ọ̀dọ̀ Ẹlẹ́gùṣì ló ti rí ex-wife Oni was not mentioned then how come he's saying àti pé kí ló dé tó ń sọ̀sọ̀kúsọ báyìí you should go to court adójútì ní onímọ̀kúmu ayírádà afọ́fùgbẹ́mu amoko mẹ́kọ̀ọ́ onílára amúnibúni ẹran so ọmọ ọ̀lẹ̀ rádaràdà sí ọ mi lọ́ọ̀bù yín jàre bàbá mi náà lọ́ọ̀bù yín wọn mi ò mórí gbogbo nǹkan panu tẹ̀ fi ránṣẹ́ ìran gẹ̀dẹ̀ ìsunkún àti dẹ̀ mọ́ mi alájà Mọ̀dínà Solomon wọn ni ó tojú sú yan o 5 female councillor is getting too much lẹ́kọ̀ọ́ mọ́ mi mo ní sọ́lára mọ́ I love ìran mi ẹ bá mẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kì í ṣe àmọ̀tẹ́kùn Fúlàní ni wọ́n o this is Fulani ways tí wọ́n fi ń pààyàn kò sí bí Yorùbá ṣe yáwèrè tó kó pààyàn báyìí ẹ jẹ́ ká wise up Fúlàní ti rán aṣọ àmọ̀tẹ́kùn Yorùbá ìfúra Oòduà nation going back I love ìran mi kudos Ọ̀gbẹ́ni Bobby àtàyàntẹ́ love àti nǹkan panu àwọn tí wọ́n pa ọmọ wọn ẹ jẹ́ àmọ́ wò torí wọ́n náà mọ ilé bàbá sójà a wò ó wọ́n sì dárúkọ àwọn tí wọ́n wá pa wọn mọ́ àwọn tán náà wọ aṣọ àmọ̀tẹ́kùn Yorùbá lèmi gbọ́ tán sọ ṣùgbọ́n ẹjẹ́ àdóde gbogbo final bẹ́ẹ̀ náà ni àtúkwákwá wọn ní their Fulani people but unlucky enlisted into àmọ̀tẹ́kùn if you listen to the full video it was mentioned may the departed souls rest in peace wow wọn láwọn Fulani nìyẹn o. bẹ́ẹ̀ ni mọ́mí Fásá Garba wọ́n ní ó bọ̀bì lórí ọ̀rọ̀ Kwara ó yẹ kí gómìnà Kwara wádìí ohun tí ó fà á tí ó ṣe jẹ́ Miyetti ni wọ́n kó ìbọn fún wọ́n lòun náà ń lò ń Kwara instead of kínní àmọ̀tẹ́kùn wọ́n ní débi wípé wọ́n tún padà fi ọgbọ́n gba ìbọn padà lọ́wọ́ wọn mà ṣe o àwọn Miyetti tún wá láyà láti sọ wípé kí wọ́n má ti kára ìjọba kò dẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ yìí lórí ilé onílé ilé ìlágbára Oòduà nation ló máa yanjú ẹ̀ lágbára Ọlọ́run. as Victor Babayemi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà Natasha ọ̀rọ̀ Olúwo ti kọjá ibi tá à ń ro àdúrà nìkan ló kù fún Olúwo báyìí àwọn onílẹ̀ ti bẹ̀rẹ̀ ìkojú ìjà sí Olúwo bàbá Ìgbà from London bàbá Ìgbà mo sì ẹ̀rọ wọ́n nínú comment section ni o. Ẹ̀gbá ló ń wà mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní Nàìjíríà ẹ̀mẹ́ta náà pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ bá wa mójútó àwọn akẹ́kọ̀ọ́ tí ó ní ìpèníjà ojú please ẹ ṣàánú fún wọn ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá nation káàbàtà ibà lè jẹ́ lè rìpọ̀tẹ́lì ibà confam ẹ̀kọ́ tó fi ránṣẹ́ Ọlọ́run yóò máa fún yín ṣe láṣẹ Èdùmàrè Ọlọ́run ti ń bá wa ṣe ni o mọ́ mi àwọn ò gbà kó fún wa ṣe mọ́ a ti fún wa ṣe sẹ́yìn ó ń bá wa ṣe tààràtààrà ni a ti yọ̀lẹ̀ sọ́lọ̀ lọ́rùn wọn tẹ́lọ̀ sí àti nǹkan panu Ọlọ́run ó bẹ̀yìn náà ṣe ẹ̀rì bó ṣe dùn tó lẹ́fù kọ́lọ́n bá yàn sí ó dùn ju lẹ́fù kó mọ̀ fún yàn sí lọ. bẹ́ẹ̀ náà ni at truth questions wọ́n ní wow federal drone don't acknowledge Àmọ̀tẹ́kùn as one of Niger forces and also na Fulani dey give command all forces in Nigeria I saw this coming as king push for this una go hear more of similar incidents happening in Old Southwest by Àmọ̀tẹ́kùn. Òdà akúkú pariwo títí Sunday Ìgbòho sọ títí ṣé ọmọ kan ni ó wà tẹ̀lé Sunday Ìgbòho tí ó ní òun ọmọ Yorùbá tí ò ní dààmú pé ọmọ Fúlàní lélẹ̀ bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi ẹ̀mí wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ má fi ààbò ní kípa ibi tó bá wà fragile o Fádèyí olóró ni o bẹ́ẹ̀ ni o pàápàá jùlọ tó bá rí omi dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o bóyá ọ̀dọ̀ yín súnmọ́ Canada sì wà ní 70-60 níbí o lọ́dọ̀ yín Europe làwa wà súnmọ́ Canada o Europe míì tutù ju Canada lọ lórúkọ Jésù yóò bá lára mu àmì o ẹ bá lọ wo gbogbo etídò gbogbo ọ̀dọ̀ àwọn Russia bẹ́ẹ̀ náà ni at Ọmọlára Johnson ẹmọ̀kújọ́ mẹ́ta mọ́ mi wọ́n ní American Embassy you cannot bring the phone inside or else you drop it in front. American Embassy wo lẹ́ ń sọ ṣé ti Nàìjíríà lẹ́ ń sọ àbí ti ìlú mi lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ embassy ló máa ń ní kéèyàn máa mú ẹ̀lẹ́tíróníìkì kíní kankan wọlé tán máa wo ara èèyàn ṣùgbọ́n wọ́n ti ń chẹ́kàrẹ̀ èèyàn ń sìn ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀rẹ̀ kíní náà ń lò ń sìn àwọn visa application centers àwọn èèyàn ò dẹ̀ lé ní kó má mú fóun wọlé in fact wọ́n kàn máa ní kó fi sí silent ní wọ́n lé ní kó má gba call bet wọ́n prohibit pé kò ya video wọ́n prohibit pé kò ya photos
wọ́n dẹ̀ máa ka ẹ tó bá máa yà wọ́n máa ka ẹ kò sí bó ṣe fẹ́ sí pé bẹ́ẹ̀ kó má lè kọrin yẹn wọ́n ní fi dùn ẹ́ pé kó má lè call because àwọn gan lè nídìí pé kó pàtẹ́ńṣẹ́ nǹkan kan bóyá o miss nǹkan kan àbó fẹ́ sáré check nǹkan kan lórí mail ẹ àbí nǹkan kan you know so ó ti di ìwòrò sí ìwòrò bóyá torí ẹ̀ ní àwọn embassy yẹn ṣe wá ń lo àwọn visa kìíní visa application centers. bẹ́ẹ̀ ni at Savlas Hub wọ́n ní bí a ṣe rí nìyẹn o àbúrò ọkọ mi ní o ẹni tí ó dolóògbé lánàá ọmọ kan ṣoṣo tí ọba alápá ọ̀fapá bí ni o kété tí ó jẹ igbákejì chairman ni ó jẹ ọlọ́run nípè o kí ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú nàìjíríà o kán mójútó báwọn obìnrin ṣe ń kú náà local government lẹ́kọ̀ọ́. mọ́ọ̀mí adésọlá ọládèjì wọn ti ẹ̀ fẹnu bò rárá wọn lọ tààràtàrà wọn ní tinubu ìkà ní bàbá yìí. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí dọ́lápọ̀ Ekinson náà Ọ̀gbẹ́ni ó bí mi ní tààràtàrà God bless you ma. owó tí àwọn people yẹn ń gbà wọ́n ó ti kéré jù 18,000 naira já sí $12 gọ́vnà Mákindé gbé sókè sí 80,000 naira which is $55 Nàìjíríà olówó ń lówó sí people are suffering may God help Nigeria eré o dolly from Dallas peace mọ́ọ̀mí wọ́n sì ń bájọba fà eba àti sọ owó yẹn kéré sí ti ẹtì ẹ mọ fi wé ti ìlú òyìnbó dọ́là tẹ́ fi wé yẹn gan ti pọ̀ jù ẹ kàn fi wé ti South Africa ń bẹ̀rù lásán. bẹ́ẹ̀ ni mọ́ mi mẹ́rin òdùnnú yìí wọ́n ní obi tèmi nìkan àtàyà ibà amúlùdùn ibà gbé wa débẹ̀ ọ̀rọ̀ àwọn ìjọba wa yìí ó tójú sú mi o ó sọ àwa náà àwọn ọmọ afọ́jú yìí ìyẹn àwọn ọmọ àkàndá ni olúwa bá wa kó sí wọn nínú kí wọ́n lè rí ti àwọn ọmọ yẹn rò gbogbo àwọn ọmọ abirùn ni wọ́n máa ń jẹun jù abarapá lọ. Tinubu pẹ̀lú àníyàn 2027 ó ti kọjá ojú lásán o èrò yìí ni ò jẹ́ kí gbogbo nǹkan lọ bí ó ṣe yẹ kí ó lọ Oòduà nation tètè dé o àyà ire wọn tẹ love sí a àti nǹkan panu ire fẹ́yìn náà mọ́ mi. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Amígè wọ́n ní àánú àwọn ènìyàn yìí ṣe mí o báwo lọ̀rọ̀ wa ṣe wá rí báyìí God bless America wọn ò fi àwọn disabled jáfara Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ yín o ibi tí ó yẹ kí wọ́n náwó sí ni wọn ò kà sí kìkì starch lójoojúmọ́. at abeki wọ́n ní ẹ ṣe iṣẹ́ takuntakun ilẹ̀ Yorùbá gbogbo alájọ ń ṣe. mọ́ mi mẹ́bẹ̀lá kí bọ̀bọ̀ láì mọ kújọ́ mẹ́ta àwọn náà tiẹ̀ ti kí a kújọ́ mẹ́ta wọ Ọ̀gbẹ́ni Bobby àtàyà kí Ọọ̀ni of Ifẹ̀ àti Olúwo ti Ìwó jẹ́ kí ilé ẹjọ́ dá sí i kí DNA gbé òtítọ́ jáde kí Ọọ̀ni bá fẹ́ yọra ẹ̀ kí ó sọ fún lọ́ọ̀yà ẹ̀ kí ó take the case up legally. ọ̀la jìnnà la ṣe ń tú ojú ẹ̀ ní í ṣe lónìí o. ọ̀la sì lọ fà tomorrow is far he is never come tomorrow is never come ọ̀la náà ni. wọ́n ní at Ìṣọ́adé wọ́n ní amalgamation ti wó lulẹ̀ and one Nigeria is no more àyà mo wí ire o bẹ́ẹ̀ ni ẹ wí ire wọ́n tẹ love sí àti nǹkan panu tẹ́tí ẹ ti fún wa ní love yẹn ẹ wí ire. bẹ́ẹ̀ náà ni wọ́n mi dọ́ka sódò Olúwatúnmiṣe wọ́n ní ẹ jẹ́ ká máa retí orúkọ àwọn olóṣèlú tó ń sponsor àwọn bandits Kogi senator tó ń bẹ àwọn ará ìlú ṣùgbọ́n ó ń lọ ọkọ̀ bulletproof fún ààbò ara rẹ̀ abẹ́ẹ̀ rí ṣé Fúlàní ni àwọn àmọ̀tẹ́kùn tó ń pànìyàn ní Oòduà jọ̀wọ́ gbà wá o from Providence Rhode Island kíní kúkú ti sọ́fẹ́lá ìmáàmù nàgbàládùn Archbishop na enjoyment senator nàgbàládùn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ àwọn people wa ló ń sọ́fà at Martin Adébọ̀wálé wọ́n ní yap this lady is right about the story. Americana ni bàbá wa bẹ́ẹ̀ ni at Adérónkẹ́ Àyànṣọ́lá wọ́n ní good afternoon sir mọ́ mi akíyàn Ọ̀gbẹ́ni Bobby akóòzù tuntun sùn náà á tù wá lára o àmì o bàbá mi apanilẹ́rìn ọlọ́run ní pa wá lẹ́rìn mọ́ mi o wọ́n ní ṣe Vatican lọ́dọ̀ Pope ní bá Gani Adams lọ ní fún àdúrà tàbí kò lọ sí ọ̀sì Vatican ló lọ St Peter's Basilica ló lọ wọ́n ní ọlọ́run àti Sunday Igboho lẹ́yìn kò ní tì wá lójú lágbára ọlọ́run láti gba nǹkan tó fẹ́ tá a fẹ́ ni ọlọ́run á sì á wá àwọn ènìyàn gidi fún un láti kó mọ́ra mi o àwọn àmọ̀tẹ́kùn Yorùbá àwa ikọ́ sáwà ìṣèyàn gidi mọ́ mi ò yé mi mo ṣe ni wọ́n ní àwọn àmọ̀tẹ́kùn Yorùbá tó lọ pa Yorùbá ìga o wọn náà Fúlàní ló wà ń bẹ̀ o. wọ́n náà rántí nígbà táwọn wà ní Róòmù tó bá béèrè pé bó ni àwọn ti wá táwọn bá Nàìjíríà wọ́n á ní àwọn ò lè pe language yẹn fáfáǹgò ó ní ìtumọ̀ wọ́n ń bú èèyàn ní Nàìjíríà kò tí ì rí báyìí ní 1978 ayọ̀ ní o Ọlọ́run á di gbogbo wa mú wọn fi nǹkan ìpanu ránṣẹ́ àti love. Àtọ́láyínká Rukayat mọ́ mi ní obì tí a bá ń sọ abẹ̀bẹ̀ sókè ní gbagba wọ́n ní ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀ o sí ẹ̀yin kò mọ̀ wípé kẹ́ni má ní eléré ibú
aláìnífẹ̀ẹ́ mọ́tara ẹni nìkan ló pọ̀jù láàrin àwọn ọmọ Yorùbá pátápátá ṣe bí àwọn kan ní agbára tí wọ́n fi gba ìlú wọn sílẹ̀ nígbà tí àwọn àtìláàwí wọ inú ìlú wọn tí gbogbo wọn ló kú kí ló wá dé tí a kò lè fi ọwọ́ sowọ́pọ̀ láti gbara wa sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó ń pa ọmọ Yorùbá nípakúpa. Ó dá àwọn ló dọwọ́ Elédùmarè ó gbà wá. Bẹ́ẹ̀ náà ni àtìmáàmí wọn ní ibà táwọn kálítù mo bọ́ lọ́run dúró ibà dá gbogbo ọpẹ́ ìyìn àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run ọba alálàáfíà ní onírìṣà kò ní fèsì sí ọ̀rọ̀ Olúwo. He learnt no lesson from his imprisonment in USA. He stepped on so many toes, notably Baba Ogundokun. Aya is Olúwo, not an ingrate. Ambassador Kunduz. Àti yá afẹ́fà láì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aya ń kọ orin kan lẹ́gbẹ̀ẹ́ yín pé àpáta ayérayé ṣe bí ìsádì mi jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ òkúta ìdìgbòlù wà ní ara òkúta orúkọ Olúwa o kí Olúwa ràn wá lọ́wọ́ o. Yorùbá nation going back in Jesus mighty name. Wọ́n tẹ love sí a from Canada. Mọ́àmí Bọ́láńlé Sàlámì wọ́n ní cheers Paul mo ṣe fọ́tò ayọ̀. Wọ́n tẹ love sí àti nǹkan panu wọ́n bú sẹ́rin ayọ̀ ayọ̀ yóò ní dìbànújẹ́. Mohammed Okas Kazeem wọ́n ní ìkọlù Olúwo sí Ọ̀ọ̀ni jẹ́ àjẹ́ndà láti fi hàn Saudi pé òun ṣiṣẹ́ Islamization tí wọ́n ń fẹ́ ṣùgbọ́n nígbà tí Olúwo tún rí pé ń ṣe ni ẹlẹ́bọ ń pọ̀ sí ni ó ṣe tún gbọ̀nà ìmí yọ nípa irọ́ ńlá bàǹtàbàǹtà tó pa yẹn ó fẹ́ ba orírun Yorùbá jẹ́ ni ire o wọ́n tẹ love sí àti nǹkan panu kò ní rí ìbàjẹ́ ń bo. Mọ́mí ẹ̀mí gé wọ́n yóò my God kí ni mo fẹ́ ṣe ọ̀rọ̀ yín sí ẹ̀rí bìtìmí sí ilé tí wọ́n fi sowápọ̀ kò ní rúùfù lórí bẹ́ẹ̀ ni ó mà ṣe o wọ́n fún ní ọmọ 65 years bàbá olódò American wọ́n sì ń pàtẹ́wọ́ àfikọ́. Mọ́mí Josephine Aláwì wọ́n ní òbí àtàyà mojúbà yín Ọlọ́run ni ajúbà o adáwọ̀ pátápátá sọ́dọ̀ Ọlọ́run wọ́n ní Ọ̀fífẹ́ should just ignore this Olúwo's comment. Ọba Ọ̀jájá has important issues to solve for the palace upgrade. Secondly, silent is the best answer for this suit Olúwo from London. Odua nation no going back is our wish. Wọ́n tẹ love sí a. Mọ́mí títí láì bá ń jí kan náà àwọn ìyáálé mi nù. Wọ́n ní ọkọ wa ẹ̀rín ẹ̀ṣẹ̀ àbòsí àfi bí mo ṣe gbọ́ gbé borun gbogbo àwọn ọmọ yín sọ pé kí n tètè máa lọ sí Italy bẹ́ẹ̀ ni ẹ mọ̀ kó bọ̀ níbi tí àwọn ọmọ ìyàwó ti ju ọkọ ìyàwó lọ. Bẹ́ẹ̀ náà ni Ogbó Abẹ́wọ̀ wọn ní pé ètò Bàmí Bobby Ọlọ́run ní ṣe ibà sweet 16 ọkọ̀ àwọn òpèkè ọ̀páka ẹ̀ láìkè òyìn sẹ́yìn náà rẹ̀ jẹ́ ròyìn. Bẹ́ẹ̀ náà ni Àtàlájà Mistura wọ́n ní nínú Kaaba ni ìmáàmù ti máa ń síwájú ìrun ní kíkí Kaaba kì í ṣe òkúta o ibi tí àwọn mùsùlùmí ti ń yípo kì í ṣe òkúta o mọ́ mi òkúta wà ń bẹ̀. Kí lórúkọ òkúta yẹn wọ́n ń pè ní Blackstone Al-Hajar Al-Aswad ojú ibẹ̀ ó lójú báyìí òkúta yẹn là ń sọ sọ pé everywhere nítorí sì fi mọ Kaaba náà ṣégi náà fi mọ Kaaba ni. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ wọn Mísádé lóto olórí wọn ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ni o ṣé àwọn ọba àti àwọn àgbààgbà sì wà nílẹ̀ Yorùbá gbogbo àwọn ọmọ Yorùbá tí àwọn Fúlàní pa ní Òkè Ọdẹ kò sí ọba tàbí ìjòyè tó gbójúgbóyà nílẹ̀ Yorùbá tó lè jáde láti condemn the incident. Ìtìjú ńlá ni fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fírí sí ẹ̀sà òṣà kì í ṣe ọ̀daràn Odua nation gbogbo àyà ìmọ̀dó eré o kàbìtì wọ́n tẹ́lọ̀ sí àti nǹkan pàánù sẹ́ẹ̀rí ńgbà títí Kánò ṣẹlẹ̀ tán ni wọ́n pa àwọn kan ní Benin gbogbo àwọn ẹ̀mí Haúsá gbogbo àwọn olórí wọn ló jáde tán yarí tí gómìnà wọn gan lọ bẹ̀bẹ̀ ní Kánò ẹ wá wò wọ́n pààyàn lẹ̀ Yorùbá àwọn ọba Yorùbá ń wòran mi ò mọ̀ o kò yé mi o. Mọ́bílù Jẹ̀ṣà lọ́dọ̀ orin la wọlé síbẹ̀ o àti Elizabeth oyin níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ ibà ọmọ Rock of Ages ó máa ṣe àwọn ọmọ ọlọ́mọ wow ikú òjijì eléyìí ga o. Ayé ti kẹ́yìn sí ọmọ olólùdẹ́ o 2027 ní gbogbo eléyìí tó ń fi Nàìjíríà pa o a kú ewu oṣù tuntun ayọ̀ ní àòfin máa parí ọdún yìí tọkọtaya ní agbára Jésù wọn tẹ love sí from Dallas Texas àtọmọlẹ́wà Adésọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ti àwa sweet grandmas nìkan ibà Kunduz ẹgbà wọn ní ẹkú iṣẹ́ ọlọ́mọ Luka Afata. Are you sure those Àmọ̀tẹ́kùn àrí Yorùbá? Serious investigation must be done but already Nigeria has happened to those people. Odua nation kíákíá wọn tẹ love sí for me and Aya mo rí bread mo rí gelato ice cream. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Emigi wọ́n ní thank you for your analysis Ọlọ́run tó dá wa mọ ohun tó ń ṣe. Can you see these 3 stones in diameter Avatar ayérayé museum náà ní Avatar
tirẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ǹbáyé nígbà tí òfin wà wọ́n ní a ní freedom of worship, freedom of religion. Báwo ni a ṣe wá máa gbé ogun ti ara wa lórí ẹ̀sìn? Àtolúwọlé Bákàrẹ̀ wọ́n ní ibà sáná wọlé àwọn ọba tí ó wà lábẹ́ ìṣàkóso Ọọ̀ni ti fún Olúwo ní 21 days láti gbé Ọọ̀ni lọ ilé ẹjọ́ tàbí kí ó lọ fi ẹjọ́ sun ọ̀gá ọlọ́pàá. Bí bẹ́ẹ̀ kọ́ gbàdúgbàdú àgbà owó àgbàdo lọ́wọ́ àwọn àti Olúwo kí Ọlọ́run sọ wájú 21 days lọ. Olúwo from Dallas, Texas. Olúwọlé ni o. Mo mọ̀ bẹ́ẹ̀ náà ni Abíọ́dún Àṣàbí Agbósásá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby second Batistuta ọmọ Àgbàdé. Ṣùgbọ́n mọ́ mi ní pé kámọ́kọrin mọ́ wọ́n ní Obi, it is advisable to skip your preamble song before you start reading news. This will consider data saving because of your viewers. Thanks. So that fún gbogbo àwọn viewers wa tí ó ń jẹ data ní Nàìjíríà ṣe wá rí pé ẹbí Nàìjíríà ní kì í ṣe bí wa ṣùgbọ́n tá a ṣe rè mọ́ mi is not a problem. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ listen sí orin ẹ skip àwọn ò lè skip ẹ̀ ń bí orin gangan nílé agbára tiwa ntọ́lọ́run fi pinlẹ̀ bí inú so kì í ṣe torí ẹ̀ ló ṣe máa ń ṣe láláyé it's not just ordinary ìròyìn o ààyè gbà wá o so n tẹ́ ẹ lè ṣe ni wípé kì í ṣe live show ó ní bó ṣe máa ń skip lórí YouTube chapter by chapter bẹ́ẹ̀ bá sì lè skip ẹ̀ chapter by chapter ẹ kàn fi bó sórí fóònù lẹ ti ń gbọ́ ẹ kàn ra sún síwájú pé Ọ̀gbẹ́ni orin rẹ yìí èmi ò fẹ́ gbọ́ ẹ sún wájú tàbí in fact kò sí tẹ́lẹ̀ skip kò sí tẹ́lẹ̀ skip ẹ lọ tẹ́ ẹ bá lè get bó ṣe ń lo chapter by chapter yẹn àwọn ìròyìn tẹ́ ẹ fẹ́ gbọ́ ẹ kàn sún ni èyàn ó lọ síbi tẹ́ ẹ fẹ́ gbọ́ so kò ní jẹ́ data yẹn rárá so ti yé yín máa kì í ṣe live show. Báà mi orí Ọlọ́run rí ìsọ́ní àyà ẹ̀mẹ́ta lẹ pè mí mo ti dá wọ́n ní mọ́ lọ bá wọn wọ electric boat o kó o rántí pé ìwọ la fi ti ọkọ àwọn ìyàwó o. Mo sì láìkí kọ́mẹ́ǹtì ìlú rẹ tó fi qualify ọ̀gá àyà lánàá yẹn àbùsí wà orí Ọlọ́run rí from Dallas, Texas ẹ ṣí. Bẹ́ẹ̀ náà ni at Savlas for bẹ́jọ gbogbo wa ẹjẹ́ gbọ́ ilé ìyẹ́jẹ́ àtẹ́tí gbọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ jọ̀wọ́ ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà pé àwọn wo ni wọ́n fọwọ́ sí amalgamation in 1914. Baba wa Awolowo was born in 1909 Basibo. Azikwe was born in 1904 and Tafawa Balewa was born in 1912. Báwo ni amalgamation àbí agamamation ṣe wáyé àbí 1914 l'amalgamation ṣe wáyé bàbá wa Awolowo náà wọ́n tí ju ọmọ ọdún 5 lọ nígbà náà Tafawa Balewa ọmọ ọdún 2 ẹgbẹ́ àwọn wo ló tọwọ́ bọ̀ lóòótọ́ o àbá àrò ọ̀rọ̀ èdè ọmọ ọdún mélòó mo gbọ́ pé wọ́n láláàfin ìgbà náà wà ń bẹ Aláàfin Ọ̀yọ́ ọmọ ọdún mélòó ni gbogbo wọn ń gbà náà Nàìjíríà wọ́n ti gbá wa o. Báà mi tún tọ̀ ẹ̀yẹ́ mọ́bìnú wọn ní ibà confam the speaker reacts to allegation on Oriyomi's show that Àmọ̀tẹ́kùn officers wọ́n pa àwọn people yẹn. They argue that on closer look the accusations are likely driven by politicians unhappy with the forest guard. They suggest that those accused may not even be true Yoruba but possibly Fulani mixed among them. The statement concludes that the only lasting solution is the push for Oodua nation from Ghana. Yóò dá fún bàbá mi láti Ghana. Mọ́mí Àrínọlá Adédèjì wọ́n ní ilé ti túká ó yẹ kí Nàìjíríà túká ká pín kí Yorùbá náà nation dúró because the house is breaking. God help us o. Mọ́mí ẹ̀wọ̀n kú ọjọ́ méje. At Samuel Akínọlá bàmí ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby ẹrú Nàìjíríà ń bá ènìyàn Àmọ̀tẹ́kùn ọlọ́pàá customs sójà gbogbo wọ́n ti gbà bọ̀dẹ̀ ta ló fẹ́ gbà wá àwa lágbára wa. At Olúwadésínà wọ́n ní àmì lórúkọ Jésù mo rí crown ẹ̀fẹ̀ ránṣẹ́ sí àwọn God bless you. Ó dá ẹ̀ka àpapọ̀ ara sáàyà ṣe yín dáadáa àǹtí ti kámẹ́rà ìdí ẹ̀ sáàyà ṣe yín dáadáa wá nǹkan yín náà dé báyìí ẹ wá nǹkan bíi ẹ fi sọ̀rọ̀ àjìjà ẹ mọ́jì ó sì ju tí ẹ fi gbọ́n òtútù kúrò lára bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan panu sí kí èmi wá mọ́ gbé yín lébẹ̀ gbogbo ibi tí a ti mẹ́nuba ká mọ́ yabẹ̀ nǹkan èjèèjì báyìí bá pín kó kalẹ̀ kó kakó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á lọ sọ́dọ̀ USA lórí èròǹgbà wọn lórí Nàìjíríà wọ́n mọ Nàìjíríà bá ń kí ló dé ṣé Nàìjíríà ò ní èròǹgbà àti ẹ̀ lórí kọ́ńtì rẹ̀ ni ààrẹ Tinubu náà sì rè wọ́n fààyè lẹ̀ rárá gbogbo ààrẹ bá ń wò tó ń wò bọ̀ìbọ̀ ìbí ẹran orí rẹ̀ sì tẹ́ ẹ bá ní nǹkan kan ń ṣẹlẹ̀ ààrẹ Tinubu ṣetán àti ní kò ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba àwọn wọ́n sọ lánàá wípé wọ́n persecute Christian lábẹ́ ìṣèjọba àwọn náà mọ tó ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba àwọn bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ̀ ẹ wá bí àwọn ẹ mọ̀ sọ tí ẹ mọ̀
ṣùgbọ́n àwọn kan ti wá gbé ìgbésẹ̀ báyìí o, wọ́n ní wọ́n fẹ́ kí wọ́n fi Nàìjíríà sí kàtígórì kan tó ń pè ní CPC, yẹn country of particular concern. Àyà wa ń fi mí rẹ́rìn, mo sọ fún yín, mo wá ní kí ni implication tó bá fi hàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ ka lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí àwọn ilé ìgbìmọ̀ asòfin wọn lọ, àwọn Congress, United States Senate, Washington DC. Wọ́n ní the Honourable Macro Aid, USA Department State 20 ọ̀sàkọ̀ àdírẹ́sì bẹ́ẹ̀. Ó ní Dear Secretary Rubo, wọ́n ní we write to urge you to consider designating Nigeria as a country of particular concern, CPC, pursuant to the International Religious Freedom Act, IRFA, to give the President additional authority to take specific action to address the continued unchecked acts of violence and terrorism against religious minorities perpetrated by the non-state actors in Nigeria. As you know, Secretary of State Mike Pompeo designated Nigeria as a CPC in December 2020 for the ongoing and egregious violation of religious freedom perpetrated within its border, particularly by non-state actors such as Boko Haram and other terrorist groups. Why Secretary of State Anthony Blinken removed Nigeria from the CPC list in 2021. On March 25, 2025, the United States Commission on International Religious Freedom, USCIRF, recommended that Nigeria be placed once again on the CPC list, citing several incidents of the violence and terrorism against religious practice àtàwọn minorities. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wá fẹ́ di wàhálà, àwọn mùsùlùmí ti bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n náà wo ni minority, ṣé Christianity ni minority? Ààrẹ náà sì ti sọ wọ́n ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n persecute Christianity. Wá sí dá ká ní mo jálà síbi, ká ní mo kọlà síbi ni, àbí kí n sáré kọ́ ni, kí n sáré kọlà, ó máa dùn. Mo ti rẹ̀ kọ́, mo ti kọlà ojú àwọn, ká ní mo kọlà ní máa rí rẹ̀, ó nice jẹ́ nǹkan dáadáa. Mo ti sáré kọlà, ó ti jiná. Bẹ́ẹ̀ lè rí ẹjá máa ka ọ̀rọ̀ CPC lọ́lọ́rọ̀ kan. Wọ́n ní àwọn ẹgbẹ́ USCIRF tó ń jẹ́ International Religious Freedom, wọ́n ní USA náà ni wọ́n ti wá, United States Commission on International Religious Freedom, wọ́n náà ń pè ìpè kan dá Nàìjíríà padà sábẹ́ CPC category. Kí wá ní implication ẹ̀, àti wípé wọ́n bá dá padà, kí ni ó kàn jọba Nàìjíríà? Ẹ bá wọn náà ń fi Nàìjíríà bẹ́ẹ̀, àwọn náà tún yọ. Ṣùgbọ́n ó ṣe kókó káà náà yẹlé wò, torí ẹni tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, Kristẹni nìkan kọ́ náà ń pa lóòótọ́. Ìdí ẹ̀sìn sì ní ìpànìyàn ti pọ̀ jù. So kí lẹ fẹ́ káwọn èèyàn believe? Kí lẹ fẹ́ káwọn èèyàn believe? Wọ́n máa pààyàn Allahu Akbar náà ń pa. Lóòótọ́ wọ́n ń para wọn náà. Ṣùgbọ́n tàwa làwa ń sọ, ẹ̀yin náà ẹ sọ tí yín tán ń pa. Ẹ mọ́ wulẹ̀ sí ẹ̀ta anú tàwa táwa ń sọ. Ẹ jẹ́ ká jọ bẹ́ràn wí, bí ìgbà tẹ́ ń gbé sí wọn lẹ́yìn ní wípé wọ́n pa Kristẹni o, wọ́n ṣe irọ́. Ẹ jẹ́ ká jọ bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ẹ bẹ́ Kristẹni bá náà ń pa àwọn, ẹ̀yin Mùsùlùmí náà jáde, ẹ lọ fi ẹjọ́ wọn sun orílẹ̀-èdè tẹ́ bá mọ̀ pé lè fi ẹ̀bẹ̀ náà lórílẹ̀-èdè tẹ́ gbàgbọ́ nú wọn. Ẹ̀yin náà lọ fẹjọ́ wọn sun wípé àwọn bandit, àwọn Boko Haram pa ẹ̀yin Mùsùlùmí náà jù, kẹ́ pera yín minority. Kí ló ń bí inú? Ẹ̀yin ẹlẹ́ẹ̀pọ̀ jù á lọ. Àbí a sì agree a ní minority ni ẹ tún ní minority tẹ́ ẹ bá rí ìjà tó ń jà látànà. Ó dá o, ara implication ẹ̀ tó jẹ èmi lógún náà ni wípé wọ́n ní yóò discourage investors láti wá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní dídá kan náà wà ń bẹ̀. Wọ́n ní yóò fún àwọn Nàìjíríà tó bá fẹ́ lọ seek asylum yẹn àti pòwó, wọ́n ní refugee, wọ́n ní yóò fún wọn ní leverage, torí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè káàkiri Europe ló ti yọ Nàìjíríà kúrò lára orílẹ̀-èdè tó léwu. So àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n rí nǹkan fi béèrè asylum. So ilé àtún jẹ́ kan, pàápàá jùlọ tó bá jẹ́ Kristẹni, ní kan ṣàmójútó pípa àyàn ti pọ̀ jù. Lè fẹnu defend díẹ̀, iṣẹ́ ni kẹ́ mú ṣe. Ẹ wo tàwọn ti kíní, àwọn ti Àmọ̀tẹ́kùn tànà, wọ́n ti ń sọ wọ́n ní oúnjẹ bí ẹni pé ọwọ́ Fúlàní ló wà ń bẹ́ o, kí làwa Yorùbá ń wò.
àti sun àsùnpìyè àsùndàtọ̀ àǹjàtọ̀ sórí pílò. Ẹ jẹ́ àpò ń bẹ̀jàre ọ Nàìjíríà ní jẹ́ kó mọ́ dà wá kó mọ́ dá alágara jù. Ẹ jẹ́ wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ọ̀dọ̀ Professor ìlànà lọ ní ìsinyìí á pẹ̀ díẹ̀ bí o Professor Lumumba. Ó kò sàtótónu púpọ̀ nínú ìròyìn lónìí. Professor Lumumba ó wá ṣe kò Island Club ló host ẹ̀ ó sọ yàláyà àti grandma sí Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ̀ la máa direct ìròyìn lè lórí báyìí lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ láàfi yòókù ìròyìn yòókù sí. Dárúkọ àwọn olórí wa àwọn èèyàn jankan-jankan bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé o bàbá wa kan Sablazor mọ́mí wa sì ni wọ́n béèrè ìbéèrè kan lọ́wọ́ wa wípé nípa fọ́nrán kan tá a lò lánàá amalgamation 1914 wípé àwọn wo ló sign ẹ̀. Ìgbòho náà bí bàbá wa Awólọ́wọ̀ 1909 Ìgbòho náà bí Tafawa Balewa 1912 1909 sí 1914 that is just 5 years. Ṣé bàbá Awólọ́wọ̀ ọmọ 5 years lórí ìsáìn? Ṣé Tafawa Balewa ọmọ 2 years lórí ìsáìn? Àsìkò Ìgbòho náà bí ẹ̀yọ́ pò ní 1914 sàn mẹ́rẹ̀ ìsáìn àwọn wo la gbà mẹ́rẹ̀ ìsáìn bẹ̀. Àwọn sì láwọn Tafawa Balewa nǹkan wọn ní gbogbo wọn wà bẹ̀. Sọmọ ọdún méjì lórí ìsáìn ẹjọ́ gbẹ̀yìn tó yí bá yé à ń béèrè ní o. Wọ́n wá sọ wọ́n ní bàbá ìkẹ́ ẹjẹ́ wá lọ tààràtààrà sórí ọ̀rọ̀ Professor Lumumba. Gbogbo ọ̀rọ̀ tó sọ orí àwọn olórí Nàìjíríà ló dálé lórí tó jẹ́ ìrántí ọ̀rọ̀ ẹni. Ibi tó ti wá sọ̀rọ̀ lórí Ọbásanjọ́ pé àwọn táwọn wà lágbègbè ìta táwọn ń fojú wo Nàìjíríà pé òun ló gbé ògo Áfíríkà dání giant of Africa pé tí Nàìjíríà bá ti làlùyọ àwọn yòókù àwọn ti rọ́nà lọ́nu ẹ̀mọ̀ nínú ìdílé táwọn bìlífù pé àkọ́bí lélẹ̀ ìtàkọ́bí bá ti lànà èèyàn kan ni ó fi àyà tí ó fi rọ́ kíní tí ó fi lànà tí ó fàyà rọ́ ogun tán yòókù fi rọ́nà lọ. Ó ní Nàìjíríà làwọn ń wò ó ní ṣùgbọ́n Nàìjíríà dán kúlẹ̀. Ó ní àwọn Ọbásanjọ́ tó wọ́n wò ó níbẹ̀ tó ń débì lòún rí wípé àká bàbá sí àwọn èèyàn wọ́n bá ti báyìí náà bá fẹ́ mọ́ fọwọ́ bò ní wọ́n fẹ́ mọ́ rẹ́rìn ló bá rí reaction wọn ló bá tún fi reaction wọn dán ló wípé ẹ lè mọ́ láìkí Ọbásanjọ́ lóòótọ́ ṣùgbọ́n ara àwọn táwọn ń wò ń táwọn nìyẹn táwọn rò pé ó yẹ kó gbé Nàìjíríà débi ògo ó náà fi gbogbo wọn ṣe wá ń ṣe tán gbé jùlẹ̀ tán tó ń wò pé kí ló lẹ́nu Nàìjíríà báyìí pé bẹ́ẹ̀ náà ni nítorí tí n bá túlẹ̀ mú sátótó nu tèmi lé tí n bá tú bàbá ilẹ̀ ọ̀rọ̀ rẹ̀ fáàsì ju tèmi lọ yóò sì wọn ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ dálẹ̀ ó sọ̀rọ̀ nípa South Africa Egypt Nigeria àti gbogbo wa jùlọ ọrọ̀ ajé wọn náà ní ti Egypt àbí ti South Africa ojú ti Nigeria olóyìn Nigeria lágbára gbogbo wọn lọ ó ní àràrá ní gbogbo àwọn countries yẹn lẹ́gbẹ̀ẹ́ Nigeria ó ní Nigeria ní ọmọ yẹ ara wọn ọmọ wọ́ọ̀tì wọn ẹ bá ń tẹ̀sí ilé agbára ó fẹnu ara rẹ̀ kò fi jábọ̀ fún ìyẹn mọ́ ó ti làmì lẹ́ranjú wọn. We were taught about Nnamdi Azikiwe, and we called him even in Nairobi, Kenya, Zik of Africa. We were taught about Sir Ahmadu Bello, Abubakar Tafawa Balewa, Obafemi Awolowo. Later we learned about Olusegun Obasanjo. Agui Ronzi, whether you like them or not is a different debate, but we were taught them. Today, you go to the capitals of Africa, you go to Benin, and you ask the Beninois, who is the president of the Federal Republic of Nigeria, 8 out of 10 do not know and perhaps do not care. What became of us? Why is it? Last week, there was the United Nations General Assembly. Even when the president of the United States of America was insulting everybody, African leaders sat there. But when their fellow African head of state is talking, they are busy doing other things. Who cast us? Who bewitched us? These are the uncomfortable questions that we must ask here. We have been too nice to each other for too long. The net effect is that if you go into any African environment, if you go to any African school and you ask young men and women, do you want to leave Africa? 9 of them want to run away. That is why they are dying in the Mediterranean Sea. That is why they are dying off the coast of Senegal. That is why they are being humiliated at embassies. You go to the embassy of any Western country in any African country and you'll see the humiliation. They ask you, even your great-great-grandmother who died long before you are conceived as an idea. Those are the circumstances in which we find ourselves. On average, many of you who are present here, allow me to be morbid, in the next 40 years, you'll be upstairs. The question is,
What are you leaving for your children and children's children? What is it? These are the questions. These are the uncomfortable questions that we must ask. And these questions must be answered by Nigeria primarily. I've said not once, not twice, but times without number, that the day Nigeria wakes up, that is the day Africa wakes up. You know, a friend of mine once told me, if you go anywhere in the world and you do not find a Nigerian, run out of that place. There is nothing there. And those of you who have had occasion to travel, you go to different parts of the world, you look for the best doctors, Nigerian. Look for the best engineers, Nigerians. Look for some of the best lawyers, Nigerians. The Nigerians are everywhere doing great things across the continent of Africa. And whenever Nigeria has decided to provide leadership, Africa has changed. You ask the Liberians with ECOMOG. When Nigeria stood up, that country was stabilized. When there was mischief in Banjul in the Gambia, and Nigeria stood up, that country was stabilized. When Nigeria did not do as well as she should have done in the Sahel, the problem is not stabilized. The question is, why is Nigeria a reluctant leader? Nigeria should be the leader economically. You know, when Nigerians say, and they debate with South Africa, and sometimes with Egypt, which is the biggest of the economies, I laugh. I laugh because the economies that they are talking about using the unreliable GDP, but we must use it, is that Nigeria is 500 billion USD GDP with a population of over 200 million. Singapore, which is smaller than Lagos, with a population of 6 million, has a GDP of 564 billion. So the debate between Nigeria and Egypt and South Africa is a debate between two dwarfs as to which one is the taller of them. Even if one is taller than the other, they are still dwarfs. The day that I will celebrate Nigeria is the day Nigeria tells me we are 2 trillion economy. And Nigeria can achieve it. And Nigeria must achieve it. What does Nigeria not have? Is the oil that is produced in Nigeria different from the oil that is produced in Saudi Arabia? Is it different than the oil that is produced in Kuwait, that is produced in Bahrain, that is produced in Qatar? Why must Nigeria not be the leader that has pipelines across the continent of Africa? Why can't she not do it? She can. But we have allowed ourselves to be paralyzed by analysis and to be paralyzed by lamentation. It is your own kinsman, Chinua Achebe, who said that adversity is a problem of humanity, but we must never allow ourselves to be the victims or the agents of adversity. We must allow ourselves to be the conquerors of adversity, Chinua said. And I remember so very vividly in 1983 when Chinua Achebe wrote the little book, The Trouble with Nigeria, and he simply said that the problem with Nigeria, and he there said the rest of Africa is simply and squarely one of leadership. And it's leadership at all levels. Many times we think that politics is the only side of leadership. No, leadership is at all levels. Why can't you, if you've run this beautiful club for 82 years and run it well, why can't that be upscaled and replicated in every other sector of Nigeria? Why? Why ìbéèrè why tí ó ní ìgbà méjì lókè bí ìgbà téèyàn bá mú rọ́bà àti kíní tó fi ń tafà tí ó sì nídìí òun náà ni why. Ṣùgbọ́n ìbéèrè ńlá ni ó gbogbo béèrè béèyàn ó bá béèrè láàyè why ó máa ń wà ń bẹ̀. Ó dá why náà ni àti ìròjútù sí o. Pé ń tó mú Island Club tó invite òun tí wọ́n ti wà tó ti run club wọn successfully tipẹ́tipẹ́, kí ló dé tí gbogbo wa ò replicate àti wípé káyé fojú wípé olórí nìkan pòlítíkà nìkan ni ló ti wà relevant, pé everywhere ni leadership ló ti necessary, every level nílé ni níbi iṣẹ́ ni, pé tá a bá ṣe dáadáa yóò farahàn nínú leadership Nàìjíríà. You are the best of the best. You are the crème de la crème of Nigeria. And when you are the crème de la crème of Nigeria, it means you are also the crème de la crème of Africa. But the question is, does Africa feel you? Does Africa feel you in the area of education? You know, not so long ago, I was at an African university.
And at that university, they said that their greatest desire was that they wanted to be like Harvard and Cambridge. And I said, why do you want to be like Harvard? Why do you want to be like Cambridge? Why can't you not just be you? One of the things that we Africans must do is to exercise the ghost of low self-esteem and to wear the spirit of self-belief. The day we do that, that is the day that Africa will begin to grow. One of the things that gladdens my heart when I come to Africa, to West Africa, and particularly to Nigeria, is the manner in which the Nigerians dress. It gives one authenticity. It gives one confidence. But the question that I ask, are the clothes made in Nigeria? And if they are not made in Nigeria, it means the jobs are not in Nigeria. We have exported all our jobs to China. I'm asking us that if Africa and Nigeria is to be resuscitated to realize our potential, I want to see Nigeria grow in higher education. The other area in which Nigeria must provide leadership is in the area of the economy. You know, not so long ago, Nigeria was just about to provide leadership once again. And there was going to be a currency in this region called the eco. And we were all happy, those of us who love the continent of Africa. We were looking forward to the day when you would come here and I would have the eco, not the dollar. Something happened. I'm asking you who are shakers and movers. Shake those who are in government. Honorable Governor, Deputy Governor, ask yourself, 20 years from today, when you are no longer governor and history is written about you, what will they say? What will they say of your watch? What did you deliver? What did your administration deliver? History is harsh. It passes verdict that is without emotion. I'm asking all of us who are present here to ask those uncomfortable questions in the area of the economy. I'm asking those of us who are here to ask in the area of health. Why is it that young Africans are still dying of diseases that were conquered by Europe 100 years ago? What is happening to us? Why is it that when we have COVID, we have to import things from China? What became of our pharmaceutical industries? What became of our research institutes? Why do we pay our academics a pittance, peanuts, while our thieves thrive? Why? abẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ tó sọ̀rọ̀ alẹ́ ó lágbára. Nàìjíríà ò mọ yàrá ó gbà wọn tẹ̀sí wò tó wà ń bẹ̀, former governor wà ń bẹ̀, serving deputy governor wà ń bẹ̀, àwọn èèyàn lálẹ́ jàǹkànjàǹkàn tán wà ń bi ìjọba tàbí tán ti gba ìjọba kọjá rí. Ẹ rí i pé wọ́n kákò ara wọn fúyẹ́ ó mà ṣe wọ́n mọ̀ wípé ojú táwọn èèyàn fi ń wò wọ́n lágbàáyé wọ́n ti já ìran tán jákulẹ̀ pọ̀ kìí ṣe Nàìjíríà nìkan. Ìran tí àwọn olórí ìjákulẹ̀ ó ti pọ̀ ju ojú tán fi ń wo àpáta wà ń bí gan. Aláwọn ọmọ Senegal ń bí iṣẹ́ mi ń bí wọ́n pọ̀, mo láwọn ọmọ Mali, mo náà ọmọ Burkina Faso, mo ti ẹ̀wọ̀n kí àwọn ẹ̀rọ ara pé Traoré tínú wọn máa ń dùn pé báwo la ṣe mọ Traoré. So wọ́n máa ń fojú wò wá pé wọ́n bá ti ní Nàìjíríà big brother wọ́n máa ń pè wá pé owó wà ń bẹ̀, you people have money, ṣùgbọ́n wọ́n ló lè ní kán làmọ́ bí àmọ́ ní bàbá rẹ ló lè àtúnṣọ́dá wà náà kan láti. Ẹ jẹ́ á kó ń bẹ̀ jàre, ẹ jẹ́ á wá dé Èkó níbi tí a ti mọ ọ̀rọ̀ ti àǹtí Ṣadé wá. Ẹ jẹ́ á lọ tààràtààrà sọ́dọ̀ àǹtí Ṣadé. Ìjà lọ́jà general wọ́n ní ẹ wo ọ̀rọ̀ yẹn wọ́n ní ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀ o àti mú ìròyìn wá fún yín nípa tọ́ba. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àǹtí Ṣadé ìdí tọ́ba fi dán lóhùn lọ́jọ́ sí. Ẹ bá ń tẹ̀ sí ẹ jẹ́ á gbọ́rọ̀ kí ẹni tí àǹtí Ṣadé tán fà lọ sí ààfin ọba pé ẹni táwọn fẹ́ kó jẹ̀yà lọ́jàre tọ́ba fi ní ọ̀rọ̀ yẹn alien ó wà alien sínú etí àwọn. Ẹ bá ń tẹ̀ sí. It is a great privilege and honor to be your president, our royal father. May you reign long. And I'm here to inaugurate the leaders of Edo market. And I brought your daughter here, Pastor Josephine, who happens to be chosen as EA of Edo. And all other. You know too that every year he has role they play inside the market.
cultural role they have to perform inside every market in Benin. Yes, sir. So you have actually done your research. At this point, when you mentioned the Yaloja means this is a bit alien to me. I must say, it's a bit alien to us here in Benin. So I know this is it's an association now. You have an association to gather yourself together to be more powerful to harness the power of women to help. So in Benin, I'm sure you have said you are in the home of culture. We have our culture here. ó náà lẹ ti gbọ́ yẹn o tí ọba nìkan la mú wá fún yín lọ́jọ́ yẹn ṣùgbọ́n ẹ ti gbọ́ lẹ́nu ọmọ ààrẹ Tinubu Fọláṣadé Òjó náà tó jẹ́ ìyálọ́jà jẹ̀rẹ̀ àwọn ọmọ tó di ọjà mú tó di ọ̀rọ̀ àwọn ìyálọ́jà mú nìyẹn ò sàn lẹ́ á fẹ́ lékù ń bẹ̀ ó dà ẹjẹ́ àtẹ̀wájú. ó náà lẹ ti gbọ́ yẹn o ká tó wá sọ̀rọ̀ lé lórí ẹ bá ń tẹ́tí àwọn ìyálọ́jà ẹ bá ń tẹ̀sí náà tán bínú wípé àwọn ò fẹ́ ìyálọ́jà kankan from anywhere. I controlled our own Iyeki, not Iyaloja. We don't have anything to do with Iyaloja. Pastor Josephine has collected 1.5 from every market leader, telling them that they want to install them. Folasade's father cannot be the president. She will come and be the president of the market women. It's not done. We don't want it. You get wetin pikin dey carry, where you go fit carry. This one, no, she not go fit carry am because we get constitution. Market women not be politician. We not be politician. We come be say a politician. Now they change now. The thing when they happen now, not be so it for be. It cannot hold. We want our able governor, Senator Mondo Okpebolo, and the royal monarch to come to our aid. A lady called Pastor Josephine Ibagwezele came suddenly to start terrorizing the market that she's in Akpakomiza APC. Wetin make us come? Wetin dey happen for again? We no like how we dey market. That's why we come for so. Person wey dey Lagos, he go go help the whole market. We no want am. He go come plant people by himself for market. They collect 1.5 for market women. Those Iyeki. And if those Iyeki pay 1.5, where they want see am? No be work in the hand there if they want see am. And we dey talk say things dey there. Then the person wey dey collect 1.5 for him hand, where he no be on top of wetin dey sell, he wan see am. So we no need am. President Tinubu pikin no fit come help it though. He say he wan come do inauguration for here. So we say we no need am. No be him go come do inauguration for women for market. Blackie no do this one o. When they say make he comot. Blackie no do this kind one. Then one person for Iyeki go register with 250 first. After that register with some carton with some alligator pepper after that one then you go pay 1.5 when they go take tax for am say na forever. Na Oba Obini na Iga market. Na Oba suppose to say see who everybody na suppose to talk say look wetin dey go on and everybody no know all these ones wey dey go on so na we wey dey inside market na him know wetin dey go on na we try and cheap transaction wey dem dey do for inside market dem go pay 200 another one go pay 200 another one go pay 200 that to pass wey dem dey pay one woman wey dey sell okra for one woman wey dey sell okra e go pay 800 a day where you wan see the money where you wan see am make I just talk say only that one how you wan take see the money. So for our Edo state na Iyeki we no get the Iyaloja. You know Lagos no be Benin now. You no be from Lagos state come dey control Edo state. Every state get those wey dey operate under that terrain. You no want the Iyaloja for here. For that they should go and mind Lagos state. You go mind Benin for here. Na different settings. When we meet together, everybody go shake hands. Nothing you come for the control. We for Edo state na Emota na we know at our mama. Yes sir. We first trader for market. Now we dey pay our ancestral title, not be Iyaloja for Lagos. So we don't want Tinubu wahala. Tinubu be wahala for here. Tinubu go come there if you come and say make we vote for am, everybody go vote. That one na election be that. Not say if Papa dey rule, she wan go dey control market women. We no gree o. We no gree at all. Wabijima, better women. No see there. EJ, see the way they speak so articulate. This na the Edo women wey me I know. Because I don't understand which kind even have. See all of them. Why are we running? We will not get longer truth. No one turn the Edo tradition and culture. For the mind, then if this matter, if we talk, we will enter us. We not go enter us on this one. We go stand with our mothers.
Wani redo wala wali ku oni wagwalian. Yan ye redo. Wagwalian. Na support yan. Na riyan yeke. Eri me beg I don't know how you na see am but na so me take see am. I just say I can't share this video with you now. To say me I know say this kind of thing happen. God, he pay me you are beg or what damn He pay me rich say I don't even know say this woman even protest. Somebody just sent me the video now say this woman they even talk because me can't even they ask say how many na here carry quick yan wo yan ma gwan ladian. But here help here how do we not come in if they don't talk? I say no they talk See now say can you send me video now they send me video. Hi my people. The situation is somehow but anyhow Agagwala people now the protest their pictures are there and they are so beautiful. See the way they speak so eloquent. They not be like other people market women. Even for that, I don't even speak like that, like these women. She not cannot even speak friendly like them. Then she want to rule them. Your partner president, you want to be president of market women. And Nigeria na Tinubu private property. That's my question. And you will be Pastor Josephine. Why do I call it the pastor? You don't get shit. This one never want to shit for Bini. For Edo State, she never want to sell anything for Edo State as a market woman. She don't even get stock for Edo. Nothing for Edo, but she want to be president of market women. You not go work, Josephine, work. Ó náà lẹ ti gbọ́ yìí nǹkan kan lè mi wá fẹ́ mú jáde ńbẹ̀ torí yóò mọ̀ sí ń ka èyí kò sí bá ti gbọ́rọ̀ òyìn tẹ́lẹ̀ ìjọ ẹgbà ní ìṣẹ́jú kan. Tẹ́ ẹ bá gbóòórùn òyìn dáadáa ẹ rí pé ó ń run kíkan tí sì ń run kì í ṣe lọ́dọ̀ àwọn Ẹdó ló ti rùn wá lọ́dọ̀ wa ni. Ẹ̀yin dìkákádìkú ẹ pákéèjì yà lọ́jà good our exportation náà nù ẹ fẹ́ export culture wa lọ bẹ̀ ṣùgbọ́n ẹ wá fi political will ẹ fi yí na ẹ wá gbóòórùn politics inú ẹ̀ wọ́n ní no pé ká ní cultural àbí tradition lẹ fi wé wá àání tó jọun lẹ fi wéhun ṣùgbọ́n politics lè fi politics dà wọ́n lágbóhùn ní culture mọ̀mọ́ tẹ́ ń wò yìí gangan ní culturist ya ẹ bá ń gbà bẹ́ẹ̀ gangan ní wọ́n ń ṣe pioneer fún culture àwọn nǹkan dédé yẹn lọ́jà ìyálẹ́kẹ̀ àbí nǹkan kan làwọn ń pè ń tà wọn ó sì ní àwọn orò tán máa ń ṣe nú ọjà kì í ṣe pé kàn dédé lọ tó wá mú yàn kìrìsìtẹ́nì kan ló tún mú wá tí ń tẹ̀lé ọ kiri bóyá kò lẹ́jọ́ wà tí ò mọ ojú ilẹ̀ níbí só lè ṣeṣẹ́ àwọn ìyá yìí mo ráwọn ìyá nù náà báyìí mi náà ni mo gbé di o ìyá nù lẹ́dọ́ ìyá nù ẹ wá wojú ọba yẹn náà ẹ rí pé influence wà lára ẹ̀ ó káàmù gbogbo gidigidi tàn gbé bọ̀ ẹ mọ́ wègélé antenna wá sí ọ̀dọ̀ òun mọ́ tó ń sọ culture ni gbọ́ndẹ̀ ìgbé bọ̀ wà ilé ẹ̀ ẹ mọ́ pé ìyá lọ́jà ń bí náà mọ́ wọn náà bá tú síta ó tiẹ̀ ti da ẹ lé àwọn nílẹ̀kúlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tán sọ pé àwọn náà kọ́kọ́ tẹ̀dọ̀ sékòó àwọn làwọn lẹ́kọ̀ọ́ lẹ́yìn náà ẹ sì sọ wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ kí ló lé wọ́n náà lé kó ń bẹ́ẹ̀ èyí ò ṣe fìdí múlẹ̀ kẹ́ ẹ wá mọ̀ ṣèdè yín kálédè yín náà sọ lẹ́kọ̀ọ́ ní ìsìn ṣùgbọ́n wọ́n ní ilé opportunity àwọn ni ẹ lè wá fo gádà fo bọ́dà fo báńdìrì kẹ́ ẹ wá mọ̀ pàṣẹ fáwọn pé ìyálẹ́jà àwọn ti choose irọ́ o àwọn táwọn bá choose fúnra àwọn orúkọ táwọn bá sì pé lẹ́mọ̀ pé mo kọ́gbọ́n ń bẹ̀ lóòótọ́ mo gbóòórùn ẹlẹ́yàmẹ̀yà ń bẹ̀ ṣùgbọ́n wọ́n dá padà lójú páálí wọ́n sì dúró lórí òtítọ́ ṣùgbọ́n àwa àmọ́rú ẹ̀ ṣe ògiri wa lanu lẹ̀ báyìí ni a mà náà fi fọ́ aláǹgbá tó ń ṣe lágbàlágbà àwọn rin wọn ejò làá okùn lẹ̀ oríṣiríṣi àwọn náà wá rọwọ́ bẹ̀ báyìí wọ́n ti rọwọ́ náà àṣà àti ṣe ẹ lè rí ní Benin kàn fi ẹlẹ́sìn míì kàn fi jọba wọn tí ó wà dórí àlè tí ó dórí àpèrè mi ò mọ tán pè tí ó wà mọ́ ní tí ọ̀ràn kakéwú lórí àpèrè ń bẹ ẹgbọ́n tí bàbá yẹn sọ ní culture náà fi ń ṣe ń bì ó lóró tán ń ṣe nú ọjà wọ́n sì gbọ́ràn sọ̀bà wọn lẹ́nu ṣùgbọ́n bá tó bá ti dúrí oyè ń bì tí ò mọ̀ tó gbà tó jẹ́ wípé nǹkan míì ló fẹ́ mọ́ kò sẹ́ni tó ní kọ́ bá mọ́ gbà Kristi mo lè preach fọba kò sẹ́ni tó ní kí ọba mọ́ sí Islam ṣùgbọ́n wọ́n fi tiẹ̀ wọ́n fi dá wàhálà lẹ́nu personal salvation tó bá wà mọ̀ kó fẹ́ preach ó níbi téèyàn máa wà tí wàá kú òun bẹ́ẹ̀ ni fi ti Késárì fún Késárì ni
tó bá ti mọ̀ kó fẹ́ dì máa kó lórí àpèrè wá rí páwọn èèyàn pọn lé gan ẹ wá ibi yìí ó ń dá mi dúró n ò lè preach mo ṣe lè preach kí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bọ́n ṣe gba Jésù tó kán wá bọ́ta gba Jésù bẹ́ẹ̀ bá ti gba Jésù náà lóyìn wọ́n fojú yín hàn kíní kó wá mọ́ ṣépè fáwọn yòókù kó náà wá jẹ́ bí version Olúwo in a Christian version Olúwo yẹn dojú ti ra ìgan o ṣùgbọ́n kí ìṣòwò nìkan wọ́n pọ̀ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ náà kò sí àdàlù ẹ̀kan ń pè pé Yorùbá ní kíní tourism Yorùbá gba gbolè gbọ́lẹ̀ ó gba oríṣiríṣi kò sàdàlù lọ́dọ̀ wọn ń bẹ o ò lè gbọ́ kán fẹ́ gbàdúrà nínú ààfin kán wọ́n ṣe lórúkọ Jésù ń bẹ ṣé kò sí Christian láàrin wọn ni tàbí kán lè mọ gbàdúrà àlẹ́àmù ẹ̀ẹ́rì ọjọ́ wo ni Aláàfin ra mọ́tò fún àwọn ìjòyè kan tí kan náà àwọn ìjòyè ń ṣàdúrà pé àdúrà ìbílẹ̀ ní í ṣe ló wá fi ti mùsùlùmí sàláàlẹ́wà sálá kìíní kan ló fi parí ẹ̀mù ní kìíní ara ń ta àgbàgbà tá a fi mọ you belong to everybody láti dúró síbi tó belong sí ọjọ́ wo náà fi irinwó yà àyàgbó àyàtọ̀ àwọn aláwo ọjọ́ wo náà fi wọ́n jẹ ìmáàmù kí ló wá dé tẹ̀yìn ń gbà ibi tó ti rú wá nìyẹn o bẹ́ẹ̀ bá mọ̀ pé fẹ́ kí àwọn ọba yẹn ṣe kíní déédé ẹni tó bìlíìfù nínú ìṣẹ̀ṣe inú ìṣẹ̀ǹbáyé ni kó máa jọba ọjọ́ tẹ́ bá ti ń fi àwọn aládàmọ̀dì tẹ́ fi ń ẹ máa expect ogun tó ṣẹlẹ̀ ń Jẹ̀bú gbogbo ẹ̀ náà ni ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá sì mọ̀ wípé ẹ ti gbà bẹ́ẹ̀ náà ni ẹ wọ́n mọ̀ complain mọ̀ ṣùgbọ́n èmi ní kẹ́ ẹ wo ti Benin ni o bàbá yẹn ṣe dúró tó bá jẹ́lẹ̀ Yorùbá tó ti kówó dání tó sì rí pé ọmọ president ni ó wà bọ́ba kankan níbẹ̀ ẹ̀rín náà fi parí ẹ̀ bí ó ní kẹ́ fi jẹyà lọ́jà general bá fẹ́ fi grand gan sí kó di grand general imagine àwa alágbàgbà kò gbà náà ẹ̀rọ kìíní ẹjẹ́ kó ń bẹ̀ jàre ká mọ̀ pẹ̀jú ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn ti Win Homes tán láwọn fẹ́ sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ mọ̀ dá mínísítà Umahi lóhùn wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó sọ làwọn gbọ́ tó ní àwọn fi 19 million lọ àwọn tó ní investment wọn àwọn òtò $250 million tó sọ wípé ilé ẹjọ́ ti da ẹjọ́ àwọn nù pé irọ́ funfun báláwo ni o wọ́n ní nínú statement tán fi jáde lọ́jọ́ Wednesday wọ́n ní the chief executive officer of Win Homes Global Services Limited, Engineer Stella Okengwe, countered that their investment exceed $250 million and stressed that the legal process must be respected. The statement noted that the matter is filed under suit number FHC/L/CS/1063/25 before Justice Akintayo Aluko of the Federal High Court, Lagos, and maintained that no trial has commenced and no judgment has yet been delivered. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ check ẹ̀ wò ẹ rè check ẹ̀ wò ní High Court lẹ́kọ̀ọ́ pé ẹjọ́ yẹn ó wà bẹ́ẹ̀ ní sẹpẹ́ active àwọn bòmọ́nù kúlà ní ohun yòòrù pé làlà kúkú làlà làwọn ò fi kọ fún tó wá jáde a sì mú fọ́nrán rẹ̀ wá tó ní ilé ẹjọ́ ti dá wọn láre ilé ẹjọ́ tó dán láre wọ́n láwọn ò mọ̀bẹ̀ o ibi táwọn mọ̀ pẹ̀jọ́ àwọn wà àwọn ò tí bẹ̀rẹ̀ trial. The group urged the judicial system not to be allowed to adjudicate the dispute independently. Only the group now urged that the judicial system be allowed to take its place to adjudicate the dispute independently, and they announced plans to hold a world press conferences to present video records, documents, and expert testimony to Nigerians and the global audience. Wọ́n ní ojú àgbàgbé làwọn ò fi sí àwọn ò ní múlẹ̀ yín lọ́wọ́ kóòtù ló ní ẹ̀rí ṣùgbọ́n àwọn ò fi tọ́ yín lẹ́nu wò àwọn lẹ́rìí àti dọ́kúmẹ́ǹtì o àti fídíò gbọ́ntẹ́ béèrè fún. Okengwe said our goal is not only to defend our investment but also to contribute to a transparent and lawful process that protects both citizens and investors. The destruction of Win Homes Estate is not a matter of opinion but of legality, accountability, and due process. We will pursue justice relentlessly through lawful means and will not relent until the truth prevails. Ẹ bá gbọ́rọ̀ mínísítà ẹ̀ lánàá
ó fẹ́ confuse àwọn kan. Mo ní kò rẹ́ mi confuse o, ìwọ àyà ló lọ ń gbọ́rọ̀ rẹ̀. Ìwọ ni o, kò rẹ́ mi confuse o torí bó ṣe wà ẹ́. Mo ti mọ̀ wọ́n, ẹnu wọn dùn, wọ́n ti mọ gbàgbó tí ẹ̀ tí ń gbọ́ tó ti ní kò kan àwọn mọ́. Èkó ti revoke ilẹ̀ yẹn gan, Èkó ṣe wá máa revoke ilẹ̀ lórí kíní? On what basis lè kó fi máa revoke ilẹ̀? Ṣé kò bá yín dá sí láti jọ nígbà tí wàhálà wà láàrin Èkó àti Èkó àgbà, Sanwó-Olú tí ó fẹ́ kí bàbá tí bàbá fojú pa ẹ́. Ṣé bí lẹ́yìn ìgbà náà lẹ́jọ́ kọ́ wọn rìn lọ sí kíní tẹ̀rì sí apá kan ńbẹ̀, Coastal Road. Ṣé Sanwó-Olú bá yín lọ? Ṣé Sanwó-Olú dá sí? Sanwó-Olú lẹ wá fẹ́ tì sí lọ́rùn nísìn. Ọmọ ọlọ́mọ tí ń ṣe jẹ́jẹ́ tiẹ̀. Kò sí nǹkan kan tó kan Sanwó-Olú ń bẹ̀. Ẹ má dáràn sí lọ́rùn, ẹ má dáràn bọ̀ lọ́rùn. Ìwọ ni kó mójútó kíní. Ẹ gbalẹ̀ lọ́wọ́ Èkó, ẹ ṣe kíní kan lọ́wọ́ Èkó. Ṣé Èkó náà ló ń fún yín ní ebi ń bàtẹ́ tán fún yín níbi tẹ́ ẹ máa gbà ẹbẹ̀ dàbàtì? Ṣé ojú ilẹ̀ tẹ́ kò fún yín ẹbẹ̀ dàbàtì ẹ lè ṣe lọ kọlu ẹni ẹlẹ́ni? Mọ tírélà wa. Ẹ ṣe láwọn ń bọ̀ o. Mo ní ẹ mọ retí àwọn. Láàárín tí yín. Bára tí wá kó ń bẹ̀tẹ̀ jáde, àkọ́kọ́ fi fọ́nrán ti sego. Ọ̀gá àwọn NURTW tí ń dúnkù kọlájà. Àwọn àti ìmọ̀ wọn tí ń dúnkù kọlájà. Àwọn torí ẹ bá ń gbọ́ fọ́nrán yìí dáadáa. Só dárúkọ wọn Ìgbò ń bẹ, só dárúkọ wọn Yorùbá ń bẹ. Ṣùgbọ́n tèmi mọ̀ ní pé ó dárúkọ pé tí ó bá vote fún APC ní 2027, ó ní yóò gba ìyẹn láyé, yóò lè gbọbẹ̀ sí lọ́rùn. Wọ́n láwọn ó jẹran rẹ̀ lẹ́nu báyìí. Mo ní àwọn tí ń jẹran yẹn wà Nàìjíríà. Wọ́n ga in this system. Nírú system yìí, à ń jẹ́ burúkú tán láwọn. Ẹ̀yin tó ń gbẹ owó ẹ̀ sáwó. Nírú system yìí, ṣé rò pọ̀ pàwọn lé ni? Ẹ bá ń tẹ fídíò ẹ̀ sí, ẹjẹ́ àgbọ̀n tó sọ, ká farabalẹ̀ gbọ́. Onímọ́tò ọlọ́kadà onímọ̀lúwà tó lọ bá ṣàmà àgbà ayé ọ̀rẹ́ àtìfẹ́ lórí ọgbọ́síta. Onímọ̀lúwà ẹ̀ sí pé o. Àwọn onímọ̀lúwà ẹ̀ sí pé o. Ẹ ti máa yí nígbà ìgbà sọ̀fẹ́ẹ̀dì ẹ̀ o. Ẹ ti máa yí nígbà ìgbà sọ̀fẹ́ẹ̀dì ẹ̀ o. Gbogbo iṣẹ́ pọ̀ tó yìí, ó yẹ kí n ti sọ́ọ̀fù yìí. Lẹ́yìn ilé rẹ̀ kí n ti sọ́ọ̀fù owó yìí. Àmọ́ àwọn ẹni bí ẹ lọ yọ̀ bí èèyàn. Tọ́tún láti bá mi sọ̀rọ̀ láti kàn wọ́n lọ́rùn, wọ́n ti bá mi sọ̀rọ̀. So ìṣẹ̀lẹ̀ fi lè ṣe aṣọ ni fún yín. Ẹgbẹ́ tiwa lẹ́kọ̀ọ́ APC, another party is a counterfeit. Whether you like or not, àìtórí kàdà fọ́ ọ̀bù. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ́ nìyẹn. Èyí tó ṣẹlẹ̀ ní ọ̀dọ́ nìyẹn. Tó ṣẹlẹ̀ ní ọ̀dọ́ yìí tí owó yìí lẹ́mọ̀. Ìjọ tí ò tó yẹ tó bá kọ̀ ṣẹlẹ̀ anybody ẹ ti lọ tẹ́ ẹ bá mọ̀ pé ilé tó fàgbọ̀n mu ni anybody yìí ti lọ àti ìjọ ń pè lọ́mọ bá kàbí kí wọ́n pè owó ìsáìwá rẹ̀ ẹ lọ sọ fún owó ìsáìwá rẹ̀ àtàyè tó ń tọ̀ tó ní iye tó bá ń fún ẹ lóò jẹ lọ́sẹ̀ẹ̀sẹ̀ kó wá sọ bí bàbá ìyá ẹ̀ dá gbogbo ọmọ tó bá wà lábẹ́ ẹ̀ ní tí wọ́n fẹ́ ṣe àbábá rí pé ó tàṣì àgẹ̀rẹ̀ kò látò ní pákẹ́tà tó báyìí kó tàṣì àgẹ̀rẹ̀ yọ́dún ẹni yọ jìgà kò lè ẹ́fílẹ̀sì ẹ̀ lọ́wọ́ yọ́dánù kò sí bàbá lẹ́yìn tó lè dá padà. alágbàṣẹ wọn lọ́dún ẹ̀ àdúgbò ẹ̀ fẹ́ ṣakọ àtúnṣe kí ni àlẹ́ ilẹ̀ ẹ̀ pa ẹnu wà ẹ̀sán káfù pátá. àbáyọ̀ fi Lagos ṣe tó kì í àbáyọ̀ fọ APC tó tí wọn bá wọ àgbọ̀ tó ṣe tó ìwọ tó ṣẹlẹ̀ ní 2023 akọ̀wé ìlú rẹ̀ ẹ bá wọ 2027 ló wáyé dé ẹ̀tẹ̀ wáyé rẹ̀ ṣọwọ́ náà yìí. ọba àfẹnà iṣẹ́ ní báyìí á lè wá sí ẹni tó wá ṣe ẹni ní sèé ní 2027 tó bá lọ sọ́gbà tẹ̀ APC ẹ̀ bá ṣe kí ni ẹ bá dìbò fún un àbẹ tó bá sọ fún òun ní gbọ́ àwọn náà lè ṣe kí ni àgbà. mo ìgbà tó yẹ gbogbo tó ṣe lórí olóṣèlú lọ́dọ̀ yìí yẹn bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ rẹ̀ pátá ẹtú wọn kò sí mọ́ndé ẹtú gbogbo ọkọ̀ gbogbo tó ṣe lórí olóṣèlú yẹn ní ọ̀dọ̀ yìí yẹn bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ àti sọ̀rọ̀ gbogbo rẹ̀ pátá gbogbo tó ṣe yẹn gbogbo ẹ̀ wà ní fóònù mi o ṣẹṣẹ lásán gbogbo tó ṣe ní lásù yẹn tó ṣe lájọgbélé yẹn gbogbo yìí jẹ́ mọ̀kọ́ yẹn ẹ̀sọ́màkì yẹn ní pé ọ̀tá ẹgbẹ́ tó ń fún ilé jẹ ní ọ̀tá ẹgbẹ́ tó ń fún ilé jẹ òdòdó yìí. ọ̀dọ́ yìí nìkan ló ti ṣẹlẹ̀ o mo fún ọkọ̀ fojú ara o ọ̀dọ́ yìí ló ti ṣẹlẹ̀ o gbogbo àwọn ará bíbá yìí yẹn lọ́dọ̀ yìí o kí wọ́n á fi wẹ́n sọ̀rọ̀ tán
invite gbogbo pátá gbogbo ìfẹ́lẹ́kù àti ọ̀dọ́ ọlọ́kadà tó dúpẹ́ bẹ́ẹ̀ bá dẹ̀ wà kí á fún wọ́n tètè máa ti sọ ọ̀dọ́ yìí ló bẹ́ẹ̀ ṣẹlẹ̀ o ọ̀dọ́ yìí ló ti ṣẹlẹ̀ àdúgbò nìyí o ẹni bọ̀bọ̀ ta ẹgbẹ́ ni ìwọ tó bá dẹ̀ tijọ́ ta ẹgbẹ́ tó bá tijọ́ ta aṣíwájú kálá rẹ̀ bá nílò ìyá fún ẹ ọlọ́sọ̀rọ̀ tó yẹ. torí ọ̀tá aṣíwájú ọ̀tá àwa ni ọ̀tá APC ọ̀tá àwa ni. ó lẹ́tí bí ọ̀yẹ́ tó wá ń kan èmi lóminú ni wípé eléyìí tẹ́ ẹ bá fojú ẹ̀yàn ọmọ Yorùbá àbí àwọn ọmọ Yorùbá tá a bá fojú wípé àwọn Ìgbò ní báwí àwọn Ìgbò yẹn wọ́n ti náà lẹ́kọ̀ọ́ àwọn ní dúkù lájà mọ́ tá a bá fojú ẹ̀ wá síra wa ni o èèyàn ní identity wọn ló fi hàn yẹn ibi kan nu wọn pààyàn lẹ́nujọ́ mẹ́ta ìtàn jáde tán ṣìpẹ̀ fún létà tàbí pé ó fẹ́ kó bá wọn náà ní irọ́ o ọ̀tọ̀ ní òǹdádúró ni o ọ̀tọ̀ lẹ́gbẹ́ o ilé ń tọ́ka sí pé nǹkan tán fẹ́gbẹ́ yẹn ṣe ẹgbẹ́ pé olórí ẹgbẹ́ máa jáde MC Olúọmọ gan-an nígbà tó sọ̀rọ̀ lọ́jọ́ sí ó tètè rí bí yí mọ́ n ò rò pé ó sọ̀rọ̀ pé òun pààyàn nínú ọ̀rọ̀ rẹ̀ wọ́n fẹ̀sùn gbogbo ẹ̀ náà kún náà sùn mọ́ pé ó sọ fúnra rẹ̀ pé òun kí wá ní sẹ́kò mu tó fi ń tú gbogbo kìíní ní alágbára wọn ìrántí ni ibà alágbára ìkànnì wọn náà mú yìí wọn ìrántí ni àwọn ọlọ́pàá náà sì ń wò wọn àti ìgbégbèsè àti ìgbọ̀kan gbégbèsè kankan àbọ̀n ti gbé ni jẹrin èèyàn ẹ jẹran àwọn lẹ́nu ẹ ràn lọ́rùn ìkànnì iṣẹ́ ìran èèyàn kan lọ́rùn ni ṣé n tẹ́ ń ṣe inú ẹgbẹ́ yẹn ni kwẹ́sàn táwọn èèyàn ní abín nìyẹn o Yorùbá náà sì ń yí mọ́ ọmọ Ìgbò yìí náà sì má ga o. It's quite unfortunate. It's really, really unfortunate. Ó ṣe kò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ó lè jáde wá ní kíní o, ó lè ṣe o. Ṣùgbọ́n ojú táwọn èèyàn máa fi wo ẹgbẹ́ yẹn. Àmọ́ wò lè ṣe táwọn ọlọ́pàá ò gbé. Àwọn ò tí ní sọ̀rọ̀ jù báyìí. Bóyá ó ní nítorí. Ó fi wá di pé lórí ọ̀rọ̀ 2027 bẹ́ẹ̀ bá dìbò òun máa rú wá àwọn ọlọ́kadà èyàn máa rú ẹ̀yà tètè ya kó máa wá yín lọ Ògùn State kẹrin mọ́ ṣiṣẹ́ lógùn State bọ́n àbá rí ìyàn mọ́ àbí kí ni gbogbo rọrùn ìnà kó bá létí kẹ ẹ gbọ́ bá wù yín kẹ ẹ mọ́ gbọ́ ọmọ líle kò sí ìlú tí ò sọ ọmọ líle ṣùgbọ́n ẹ mọ́ fọmọ líle yín wá máa fi dá kíní lẹ̀ ẹ jẹrin yẹn lẹ́ẹ̀rí jẹ́tàn ti bandits tàn ń da ilẹ̀ Yorùbá láàmú ọ̀pọ̀lọpọ̀ wọn sọ́mọ Èkó gangan ní ṣègò àbí lọ́rin ó tọ́ ni lẹ́ẹ̀rẹ́ àti sọ ní bóyá náà ó sì béèrè mọ́ bí tàwọn ti FRS mò bá yá lẹ́ẹ̀dùn kúkú lájà mọ́ Fúlàní mìíye ti dáradára tán dalẹ̀ Yorùbá láàmú wá tí kó jáde kó wá sọ inú mi ó dùn tó bá ní tí ń dalẹ̀ Yorùbá láàmú wọn Fúlàní jẹran dáradára àtàwọn bandits àwọn ajínigbé náà ló ń sọ pé wọ́n gùn yán fún ọ láyé wọ́n rè gbọbẹ̀ lọ́rùn inú wa ó sẹ̀ wà dùn pé yes àwọn ọmọ líle yíyún la fẹ́ gbọ́ èwo ni kíní àná la sì ń sọ̀rọ̀ pé wọ́n náà àmọ̀tẹ́kùn kan pààyàn kan ọpẹ́lọpẹ́ pé wọ́n ní wọ́n ti ṣèwádìí dédìí pé wọ́n láwọn ọmọ Fúlàní náà bá mẹ́ ẹjẹ́ àṣìmẹ́dọ̀ o ẹ̀yẹ bá ní àlàáfíà lẹ́kọ̀ọ́ ọba tá a bá ní àlàáfíà là ń wá lẹ́kọ̀ọ́ àlàáfíà là ń wá lẹ́kọ̀ọ́ gbogbo ilẹ̀ Yorùbá la ti ń wá àlàáfíà yẹn o wọ́n á ṣe ká máa dún kùkù lájà pàtì ẹ̀wà wọ́ọ̀nù èèyàn wọ́jọ́ ọmọ Ìgbò náà ni àbí ẹni ọ̀dà pẹ̀sì tó fẹ́ kó dé òfin ẹ̀ wá ìsọ́ra yín o wá halẹ̀ mọ́ wọn díẹ̀ wá halẹ̀ èwo ni ẹ̀jẹ̀ yẹn pa yẹn jẹ́ ẹ̀ràn lọ́rùn ẹ̀ ṣe no that's too much for politics àmọ́ òwúrọ̀ sẹ́ta àwọn ọlọ́pàá ògbé o àwọn èèyàn ti ń pariwo gan o. ṣùgbọ́n eléyìí ni ó wà mú wa lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé à ń lọ sọ́dọ̀ Ògúnlésì bàbá tí wọ́n sọ wípé olówó inú wọn bílíọ̀nìà Amẹ́ríkà Áfíríkà British gbogbo ẹ̀ náà jẹ́pọ̀ tí wọ́n ní bílíọ̀nìà ni wọ́n silent bílíọ̀nìà tán náà ní
odidi airport tán ní àwọn náà ní Gatwick bàbá ti sọ̀rọ̀ wọ́n wá Nàìjíríà nípa rìfọ́ọ̀mù ààrẹ olódòdẹ mo ti mọ̀ pé inú ààrẹ olódòdẹ náà mọ̀ dùn wípé irú èèyàn jàǹkàn báyìí ló dá sí ọ̀rọ̀ rìfọ́ọ̀mù àwọn ọ̀dà wọ́n ti jọ ya píkítọ̀ tán báyìí ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu bàbá Ògúnléṣì kanú àwọn olówó ayé nu. I just had an excellent meeting with Mr. President where we talked about the fundamental transformation that has happened in the last 2 years. Think about it. Removal of subsidy, tax reform. We have a refinery that's operating and exporting aviation fuel, unification of the road ownership system. And so the next step is how do we encourage international investment in Nigeria to drive economic growth? And I had a wonderful meeting with Mr. President talking about exchanging ideas about how we can do that, how we can put Nigeria front and center on the map for international investments. And we had some very good suggestions and discussions about that. Apart from the suggestions, personally, what are you bringing on board? We're making investments in Nigeria. We explored additional opportunities. I'm not going to tell you what they are. You just wait, watch this space, you will see them. But look, Nigeria is now a place that is exciting to invest in. And that's what we talked to Mr. President about. And of course, as you would expect, he was very encouraging of international investments in Nigeria. Okay, I'm not expecting you to tell me all that you told the president, but what sector particularly are you interested in? Yeah, but you think about all the sectors that we invest in. Energy. So we invest in energy. We're building LNG plants in Texas. We're building LNG plants in Australia. There's gas in Nigeria. Nigeria is a huge gas province. People describe me as the guy who bought Gatwick Airport. I didn't personally buy Gatwick Airport, but the aviation sector is also an area of interest to us. I confess to Mr. President that one of our companies has ports in Cotonou, and it has a port in Lomé. None in Nigeria. So I asked for his forgiveness and understanding, and being the gentleman that he was, he forgave me, but said you have to bring port investment to Nigeria. So that's another area we're looking at. Renewables, that's another area. So lots of investment opportunities in Nigeria. You just have to be serious about making the right moves. I think. Ó ti ẹ̀dá àwọn èèyàn ti ń sọ̀rọ̀ bàbá yìí lóòótọ́ wípé ìkànnì àwọn olówó ayé wọ́n ti ní àwọn nìkan kọ́ náà ní Gatwick o personally wọ́n láwọn ò rà o. Àwa àmọ́ bó ṣe jẹ́ wọ́n fún one details a ti ń sọ tipẹ́ wípé àwọn èèyàn lówó tó jọmọ Yorùbá tán kówó lọ sóde tán rèé fi dókòwò ṣùgbọ́n báyìí wọ́n náà ti bẹ ààrẹ Tinubu kan dáríjà wọn wípé àwọn ń kówó bọ̀ wá invest ní Nàìjíríà ó kàn dàbí ti Dangote ní bóyá Dangote gan ò ní mọ́ gara mọ́ ilẹ̀ Yorùbá ní ogun ẹ̀yìn tẹ́ ẹ bá sọ̀dúró tẹ́ yí wọn ká tẹ́ ẹ ṣùgbọ́n yẹn ká ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ jẹ́ kán ṣe gbogbo investment wọn sí o ẹ má jẹ́ kán confuse wọn o ọmọ Yorùbá ní ọ́ o àwa ò ní discourage pé kéèyàn rè ṣe investment ní Nàìjíríà irú àwọn eléyìí ní ìsìn wọ́n ráyà gba gbogbo technology náà máa kó lọ ọbẹ̀ tán fi make sure wípé nǹkan kan ò ṣẹlẹ̀ sáwọn. Bóyá kan náà tiẹ̀ ṣe refinery kan sí tó tóbi gan wọ́n lè ṣe àgbà mélòó ní Dangote fi ṣe refinery gbogbo èrè gbogbo mùnùmùnù tí wọ́n níjọba fún Dangote tó fi kógojá kán kó fún bàbá Ògúnléṣì náà àbí òjúbà náà lọ kán kó fún wọn àbí kán ní kán handle Nigeria airline Odùduwà airline. ká tó wá dábìrì finally lórí ètò lónìí ẹjẹ́ tó padà sọ́dọ̀ Olúwo lẹ́yìn gbogbo atótónu tí ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ tó sọ ẹ̀yìn náà ti rí lẹ́tà tó fi síta ó dínà àwọn nǹkan kan tó Olúwo sọ ṣùgbọ́n arákùnrin kan ni mo kàn déédéé rí fọ́nrán rẹ̀ kì í tiẹ̀ ṣe fọ́nrán torí kò sójú rẹ̀ ń bẹ̀ bí ìgbà tí ó kàn fi ohùn sórí àwòrán ni ló bá ń sọ bí Olúwo ṣe rìn kó tó dọba kì í ṣe pé bóyá àwọn tó fi jọba mọ̀ gangan ó gba ọ̀dọ̀ obìnrin kan mo lélẹ́yìí àlẹ́jẹ́lì ńlá lélẹ́yìí o wọ́n sì dárúkọ obìnrin yẹn olóyè ńlá ní nígbà ayé Arẹ́gbẹ́ lọ́sùn bẹ́ẹ̀ náà mo ní so bẹ́ẹ̀ ṣe ń ṣeré tẹ́ ń kàn ń fi connection mo mọ̀ yàn tẹ́ fi ń yan àwọn olórí abalajọ tí gbogbo ẹ fi dàrú báyìí pé ìwọ àyè akáníwọ̀ náà rìn sásìkò nígbà náà ni sọ́sùn tó sì jọmọ wò wọ́n mọ̀ fi ọjọba. ok bó ṣe dọba ni bó ṣe dé orí àpèrè yẹn ni wọ́n ní problem ní wọ́n wẹ̀ tí wọ́n fi jọba nítòótọ́ ọmọ wo ni kéèyàn má parọ́ ẹ̀ kí mi ní fi kún mi ní yọkú ọmọ wo ni wọ́n wẹ̀ tí wọ́n fi jọba táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí kò mọ̀ gan kí wọ́n fẹ́ jọba kẹ́ máa wo iṣẹ́ Ọlọ́run kò mọ̀ kí wọ́n fẹ́ jọba kí wọ́n wá yẹn kò mọ̀. ìtàn yẹn ó wá sí Nàìjíríà ní kíjẹ kó mọ̀ lọ pé láti wò. wọ́n lọ pé àwọn tí ọba mọ̀ ṣẹṣẹ pé wọ́n lọ pé gbogbo wọn ti ń pè òǹgá ni mo gbà ẹ má gbọ́. táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí ọ̀dọ̀ rẹ̀ tí ó wá wà tó jẹ́ ẹni yẹn wà Ìbàdàn ló náà gbé dàgbà oyè ó gbé wò díẹ̀ Ìbàdàn ló gbé dàgbà dáadáa lákòbọ̀ inside Basọ̀run táìmù tó wá sí Ìbàdàn
ìgbà tó wá ṣàwà láti Canada síbẹ̀ ọ̀rẹ́ ẹ̀ tó wá jọ ọ̀rẹ́ ẹ̀ ìyẹn wá jẹ́ ọ̀rẹ́ Chief Justice of Osun State tó yẹ ìyẹn wọ́n kàn bóyá family wọn mi mọ̀ bóyá ọ̀rẹ́ ni wọ́n ìyẹn ló wá introduce ẹ̀ sí Chief Justice of Osun State. Chief Justice of Osun State ó ti di former wọn báyìí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni òun náà go through hell ṣó yín bíi pé loneliness ẹgẹ́ ẹ̀ pé ṣe mọ̀ ẹ tí òun nìkan kan ó ṣàníìdí ọkọ ìgbà tó rí Rashidi inú ẹ̀dùn bó ṣe wá sọ fún Rashidi nìyẹn àti tó wà bàdẹ́gà wọ́n ti ẹ̀ ń wẹ́ni tí wọ́n fi jọba níwò bó ṣe gbọ́ nìyẹn ẹ tí gbọ́ kankan bó ṣe gbọ́ nìyẹn bó ṣe mu sí woman yẹn lórí nìyẹn woman yẹn dẹ̀ nìkan Arẹ́gbẹ́ṣọlá kan òun ló jẹ́ tọ́ọ̀dù sàrẹ́gbẹ́ṣọlá lọ́sùn state ẹ lọ béèrè àwọn tó bá jọmọ owó Ọ̀ṣun àwọn ni mo gbà òun ló jẹ́ tọ́ọ̀dù ó ní gbogbo nǹkan tó bá ṣe òun máa ń support wọn kí wọ́n jọ ṣe àpótí kó fẹ́ bo woman ní lórí kò sẹ́ni tó lè yóò fẹ́ mi blame woman yẹn tóbi ní bá fẹ́ mú mi kóbìnrin lè mú mi ṣé mo parọ́ èmi náà lè mú mi bí láì ṣe rí nìyẹn ó ti kó fẹ́ bò lórí ìyẹn ni ìfẹ́ fọ́jú mo ti rọ́kọ̀ yẹ owó ẹ̀rẹ́tẹ̀ ṣe pé obìnrin ti ń bá parọ́ queen ẹ máa ń láì gbé bí tẹ bá wà ìkíni láì kẹ́ jẹ ko abẹ́ yín lára ní kẹ lọ mọ́kùnrin wá láti ta ni kò bá máa jẹ tó da níbẹ̀ sódà ẹ lè fi pó níbẹ̀ ìyẹn ò fẹ́ wò pé kẹ́nìkan bá lọ bá òun sùn ní around Ọ̀ṣun sí owó tó ti wà tó ti mọ tí owó yẹn ti mọ ṣó yẹ yín kó má di bó bọ́n àtẹni ẹ̀bà sí wọn kó má dẹ̀ ṣé mo ti gba pátá díẹ̀ mo ti jẹ mọ bó ṣe ní pé ọwọ́ tó rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó. gbogbo obìnrin ló máa ń fẹ́ kóòrùn kìlọ̀. kóòrùn kìlọ̀ ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀ ó ṣe ní pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó pé ìyẹn ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó dẹ̀ lóhùn níyàwó fún kọ opportunity nìyà ó wá ti wá rí pé yẹn nídìí ó wà ń ṣe ọ̀ṣun nídìí ọkọ yẹn nídìí tó máa bá gbé yẹn jùlọ lọ́jọ́ orí lóye mímọ́ yéèjì tó fi jùlọ yẹn jùlọ dáadáa ó rẹ̀ rí pé burúkú ń bẹ ní ọwọ́ ẹ̀ tó jẹ́ Chief Justice ẹ̀gẹ́ ẹ̀ ó ṣe kó fẹ́ bò lórí ni wọ́n bára wọn sọ kó bóra wọn at the end of the day ìyẹn bá gómìnà sọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá pé ẹni tó ń gbọ́ ìyẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá ẹni tó wà ní Ìbàdàn tí mo ní London based Ìbàdàn based ló introduce ẹ̀ sí yẹn ẹ máa wọ bó ṣe ń da gbogbo wọn èpè nìyẹn máa ń gbéṣẹ́ èpè ẹ̀ ló ń jà ẹ̀yìn ò lè mọ ẹ̀ mọ́ gbogbo èpè yẹn máa jà dọjọ́ alẹ́ náà bọ̀bọ́ yẹn náà kò bá sọ̀rọ̀ mọ́ ó lo bọ̀bọ́ yẹn ó tún lo woman yẹn ẹ máa tún gbọ́ ó tún wá lo woman yẹn náà bó ṣe máa Arẹ́gbẹ́ṣọlá nìyẹn Arẹ́gbẹ́ṣọlá ọ̀tọ̀ woman yẹn introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá pé Arẹ́gbẹ́ṣọlá ò mọ̀ rí láti bì kankan ìwé kan jọ ẹ tó ń ṣàlákì ni ṣe wọ́n ti believe pé woman yẹn ti sọ́gbọ̀n lòun ó fi ṣó lórí ó ní ìyàwó òun ti kó gbogbo woman yẹn ti believe 100% ó bá sọ̀rọ̀ débi pé ó dé débi pé mo kẹ́yìn máa dé obìnrin pé ṣé yóò ti jẹ́ ó dé débi pé n kò kàn jọba tọ́tọ́ ok Arẹ́gbẹ́ṣọlá ló wá lọ pé Ògúndòkun bàbá ọmọ nínú bàbá lọ́wọ́ mo lè fún yín bíi area bíi fada ló jẹ́ sí ọ̀dà mọ̀ dáadáa Ògúndòkun sóye yín. bẹ́ẹ̀ sà. màá tẹ̀ fún yín nọ́mbà Ògúndòkun tẹ́ bá ṣe program tán kìíní mi wà lọ yẹ kọ́ta sí màá sẹ́ndẹ̀ Ògúndòkun bàbá ẹ̀ tẹ́ bá jẹ sọ Ògúndòkun Arẹ́gbẹ́ṣọlá Chief Justice ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá Ògúndòkun pé bàbá wa ọmọ yín kan wà ó wà bí ó ní ẹgbà ó nù fẹ́ jẹ́ kẹ́ fi jọba dandan tó ṣe jọba nìyẹn Ògúndòkun ò mọ directly tó ti yé yín kìí ṣe Ògúndòkun ló introduce ẹ̀ sí gọ́vnọ̀ ẹ ti gẹ́tì bí wọ́n ṣe introduce ẹ̀ síra wọn ẹni tó wà Ìbàdàn base tó jẹ́ London base ó gbé London gan British ni ó ló introduce ẹ̀ sí woman yẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gọ́vnọ̀ báyìí Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá wa náà àbọ̀bàjẹ́ pé ẹgbà ó ní kẹ́ fi jẹ́ dandan yẹ ti rí bí wọ́n ṣe ń ṣe àwọn lọ́balọ́ba wa ẹ ti rí iṣẹ́ yìí náà ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣe gbogbo àwọn yòókù fákọ́ ló mú wọn o mo lè sán gbangba káwọn ọmọ wò jáde sí mi kán ní ọmọ pa. ó ti bàjẹ́ àti pé torí ẹ̀ mo ṣe ṣe gbangba mo ti ń sọ yìí ẹ̀mọ̀ ìgbẹ́ tí máa ń sọ ọ̀kan gan tó bá jẹ́ pa Amẹ́ríkà máa ní ẹni tó bá ní irọ́ ni mo pa kó jáde síta àbí mi sọ bẹ́ẹ̀ ó wá ní ọmọ pa bó ṣe mọ gọ́vnà ni bàbá Ògúndòkun mọ́ gọ́vnà ló pe bàbá lọ́wọ́ fi ó tán bàbá ṣe mọ́ nìyẹn ó yẹ tó lo bàbá náà nìyẹn tó lo gbogbo wọn ló bá jà ẹ wá ní kò ní ṣe rádaràda ẹ mọ̀ kan gbogbo àwọn mẹ́ẹ̀ta tí mo sọ yẹn ló bá jà wọ́n ì bá sọ̀rọ̀ mọ́. bàbá wa pe ọ̀tá fi gómìnà sájẹ́ kẹrin ṣe fún wa gómìnà wọn bá fọwọ́ mọ́. ṣé ọba gómìnà ṣì bá sọ̀rọ̀ ṣá. ebi ò mọ yẹn náà tó náà parọ́ mẹ́fẹ́ mi nípa nǹkan tí ì mọ̀ àbá àwọn mẹ́ta yòókù yẹn wọn bá sọ̀rọ̀ mọ́. obìnrin tó parẹ́ ìjìyà tó ó dóbìnrin yẹn ó náwó ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ á ẹ̀ fún máa dùn. ọkọ ẹ̀dá ẹ̀ṣẹ̀ kú ni. àìní àwọn ṣàmọ̀ loneliness àwọn ọmọ ti lọ àwọn ọmọ ti graduate àwọn ọmọ ti ṣe irú obìnrin yẹn kò lè pariwo síta náà ẹgẹ́ tẹ̀ ẹ̀ mọ̀ báwọn kankan máa ń wà tó pé ó gbọ́dọ̀ sọ ìsokú ẹ̀ àbí báwọn ìjọba pé ìsokú ẹ̀ kú ni ẹgẹ́ tẹ̀ ó ọ̀dà dákẹ́ pé wọ́n ti bá pátá di àwọn ará Canada ó ọ̀dà débi tí mo ní kí ni máa ń pè gardner tí mo ní gbogbo èèyàn tí mo jẹ́ èèyàn ńlá ẹgẹ́ tẹ̀ pé bọ̀bọ̀ ẹ̀kan wà láti kò mọ̀ pé sọ́níṣẹ́ ní Canada ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn nǹkan tó ń wò mọ́ ni pé kò sí nǹkan tó ń lè sọ kò sẹ́ni tí ò dá mọ́ lórí bàbá ẹ̀ ti dàrú ṣá ó yẹ ṣe pé 58 ni o. ní àṣírí. kò yẹ pé sísè Ronke jùlọ Ronke was born in 1967 January kìnìún wọn bí Ronke ní January sọ pé oṣù ní Ronke fi jùlọ 1967 wọn bí àṣírí yóò ti mẹ́pẹ́ tó mọ̀ ni mo ṣe dàkọ̀ Ronke yóò Ronke ló sì tó bá gbọ́ ó yẹ ti máa gbọ́ àtùmọ̀ yẹn ni mo fẹ́ mọ èmi àbíkọ́ wá ṣẹ́pẹ̀ sí pé owó tọrọ owó lọ́wọ́ Ronke tí mo rí báyìí tí mo kà. ẹyin wọn ayọ̀dà fún iṣẹ́ láì fìtì mi gan ayé tí wọ́n wò pé ìwọ Ọ̀gbẹ́ni bólúmú ti rí la wọn ò kọ́ ilé dáadáa ilé ni mo kọ́ dáadáa ó dà kó ń rè ìkọlà gan o wọn kó ilé tí wọ́n tì kìyẹn tí wọ́n nípọn àti parí ìròyìn o a fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè oníyanṣẹ́ ọlọ́mẹsẹ̀ àtàfẹ̀jẹ́ náà a kó àìbínú o God bless you and I love you ibi ò ní bá wa wọn ò ní gbúròó bí sí ẹ ní gbọ́ sí mi náà
níre là sọ̀rọ̀ àtàrí gíga gíga là bọ́jọ́ gíga gíga là bóòrùn iwájú gangan báyìí lọ́pàá ẹ̀bìtì ń ré sí ń bá ní àmọ́ ìwájú àfìsẹ́yìn tí eégún fi sọ láàmọ̀ fi ṣe torí ìtàkùn tó ní kẹrin mọ́ gòdò tòun tẹ̀rín ní ó lọ erin tí gòkè á lọ erin tí gòkè á lọ o ìtàkùn tó ní kẹrin mọ́ gòdò tòun tẹ̀rín ní ó lọ. I see you tomorrow.